What's it better? It's starting now. No, mom, not there, not there, not there. Go back to YouTube. They can play. Yorùbá Mo jẹ́ ìjẹ́ nation fún orílẹ̀-èdè no mi ilẹ̀ going Odùduwà back. tó ń ṣàn fún wa. Ẹ jẹ́ ká play rally wa. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú àparapọ̀ dá dúró Yorùbá nation won't stand. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú àparapọ̀ dá dúró Yorùbá nation won't stand. À ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì orílẹ̀-èdè Yorùbá nation àti wípé ìdí tí a fi gbọdọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá. Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè bí tí bàbá wa onímọ̀ ẹ̀rọ emeritus professor Adébánjí Akíntóyè yóò ṣe olùdarí rẹ̀. Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀, a sì máa kàn sí wa nípa oṣù àti gbogbo ohun tí a bá fẹ́ mọ̀. Olùkéde Ọláyọmí Kóìkí, agbẹnusọ fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Èmi ọmọ yín náà ni o, Aje Olokun. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ìran mi, ẹ̀yin ọ̀ràn mi. Rally wa ti ń bọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn bàbá wa Professor Banji Akíntóyè, bàbá dáadáa, bàbá tó dúró fún àwọn ọmọ Yorùbá nígbà ṣòro. Wọ́n ní Yorùbá ní ìgbà pọ́njú là mọ̀ rẹ̀. Bàbá tó wò pé àwọn ìran Yorùbá, wọn ìran aládé ni wọ́n ń ṣe ìran tó gbọ́dọ̀ wà nínú ìyà, wọ́n ń ṣe ìyà tó gbọ́dọ̀, ìran tí wọ́n gbọ́dọ̀ máa fi wọ́n ṣe ẹrú. Ìran ọmọ aládé ni wọ́n, tí Ọlọ́run dẹ̀ kó sí wọn ní ọkàn tó sọ pé kí wọ́n yọ wá kúrò nínú oko ẹrú, oko amúnisìn tí ìjọba Nàìjíríà tí wọ́n kó wa sí. Àwọn ni wọ́n wá pe rally báyìí nísìn pé kí gbogbo aká jáde fún rally. Wọ́n ti pe rally, ẹ káàbọ̀ ẹ káàbọ̀. Wọ́n pe rally, wọ́n ti mọ́ǹtì ni o, May ni wọ́n pe rally.
àti ìmọ̀ ọjọ́ ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà rally wa máa tó dé. Tó bá ti wá dé, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ìyà tí Nigeria government tó fi ń jẹ yín yìí ó ti pọ̀ jù, ẹ lè stand ẹ̀ mọ́, ẹ jáde fún rally o. ọmọ ọkọ Yorùbá ni mò ń sọ, kì í ṣe àwọn ọmọ àlè wọn Nàìjíríà o. Àwọn tó sì ń sọ pé Tinubu ń ṣe kì í ṣe àwọn yẹn o. Ẹlòmíì náà ilé ayé tó wá, ayé ìyà ló wá, bó ṣe máa jẹ̀yà tó máa fi wáyé láti inú oyún báyìí lọ́lọ́run ti kọ̀yà mọ́, bóyá ṣùdẹ̀ la máa sọ pé anyway ló ti mórí ìyàwó ayé ṣá, tó dẹ̀ máa fi kú bó ṣe máa jẹ̀yà nìyẹn. Àwọn kọ́ lèmi ń pè o, àwọn ọmọ ọkọ lẹ̀ Yorùbá, àwọn ni mò ń bá wí báyìí nísìn. Bẹ́ẹ̀ ni àwọn ni kọ́ fún mi létí wọn, kọ́ gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ báyìí nísìn. So tó bá ti pe rally, ẹ jẹ́ ká jáde. Ẹnu èèyàn lèèyàn fi ń kọ méje o, a lè máa bá báyìí lọ o. Ìran Yorùbá kì í ṣe ìran tó yẹ kó jẹ̀yà. So torí àwọn ìjọba wa yìí wọn ò da ìyà làwọn ìjọba fi ń jẹ, ìyà ló fi ń jẹ wá. Bàbá tó dẹ̀ ní kí ọmọ òun máa sùn ni, bàbá náà ò ní fojú kan oorun o, wàláì ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Bàbá tó ní kí ọmọ òun máa sùn ni, bàbá òun náà kò ní fojú kan oorun. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ti di ara òrokùn, ara ọ̀rọ̀ ìdíyẹ, ara òrokùn, ara ọ̀rọ̀ ìdíyẹ lọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó wà lẹ́yìn ti dára òrokùn, ara ọ̀rọ̀ ìdíyẹ ni. So bàbá tó ní kọ́ ọmọ òun máa sùn ni, bàbá náà ò ní fojú ko oorun. Ẹ̀yin politician níṣẹ̀lẹ̀ kan, ọ̀rọ̀ yín dàbí igi tí ò wúlò, tí ò ṣe é fi dáná. Ẹ wúlò rárá. Ìgbésí ayé yín ò wọn ọmọ Nàìjíríà rárá. Gbogbo ìgbésí ayé yín irọ́ ni. Irọ́ yín ti pọ̀ jù. Ìkà ni yín, ìkàdẹ ni yín, ìkà ni yín. Why? Kí ló dé? Ẹ kàn ń waste future àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ni. Ẹ ń waste future wọn. Ṣé ìkà òde jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Ẹ̀yin náà dẹ̀ bímọ yín. Bàbá Tinubu, ẹ̀yin Senate President, oh my God, Ọlọ́run ọba o. Gbogbo ẹ̀yin gọ́vnà wa, ìkà ni yín, ẹ̀yin náà dẹ̀ bímọ. Gbogbo àwọn ọmọ yín pátápátá ìlú òyìnbó ló wà, tẹ́ ẹ̀ ralé fún wọn. Kí ló dé? Ṣé inú ẹgbẹ́ ọ̀dájú, ẹgbẹ́ ògbóni ni? Because ògbóni mi wà tọ̀sọ̀ pé ó dà. Ẹgbẹ́ ọ̀dájú secret court tẹ́yìn wà, ìkà ni yín, ìkà. Wọ́n sọ yí pé kí ẹ máa mọ̀ọ́mọ̀ kẹ́ máa fi ìyà jẹ àwọn ọmọ ìlú, àwọn ọmọ Yorùbá, torí kò sí ètò kẹ̀mí pẹ̀lú Nàìjíríà. Lóòótọ́ a ṣì wà nínú Nàìjíríà, but kò sí ètò kẹ̀mí pẹ̀lú Nàìjíríà. Ọmọ Yorùbá lèmi. Kí ló dé? Nígbà tí Buhari wà ń bẹ̀, a sọ pé bàbá màálù wípé bí a torí kò gbédè títí wa ni. Nígbà tí Tinubu tún wà ń bẹ̀ báyìí ní sí ilé ìgbọ́n tún wá worst ju ti Buhari lọ. Bàbá Tinubu, kí ló dé tẹ́ ṣe yàkà báyìí? Kí ló dé tẹ́ ṣe yàkà? Ìkálélè tẹ́ ṣe fún ọmọ Yorùbá. Ẹ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Ẹ wo àwọn ọ̀dọ́ wa, ẹ wo àwọn ọ̀dọ́. Kò síṣẹ́ ní Nàìjíríà, kan waste future àwọn ọ̀dọ́ ni. Kí ló dé? Ẹ jẹ́ káwọn ọ̀dọ́ wa kán wà jobless. Ẹ jẹ́ kán wà jobless. Kò dábẹ́ yẹn bàbá Tinubu. Kò síṣẹ́ ní Nàìjíríà. Gbogbo company tó wà wọ́n tún close down ni wọ́n ń lọ. Ṣé èmi màá ní company ní ìsìn, màá gbọ́ tí wọn ní tí Boko Haram, bandit, Lukarawa, Boko Haram àti Mabuda àwọn tuntun tó ṣe wà bẹ́ẹ̀ nísìn. Mabuda gbogbo wọn máa gbọ́ tó ń disturb wọn nílùú kan. Èmi á sọ pé mo fẹ́ lọ dá company síbẹ̀. Kò síná, kò sómi, kò sí infrastructure, kò sí nǹkan kan nínú ìlú. Ẹ dẹ̀ mú àwọn ọmọ títí. Bàbá Tinubu ṣe bí lẹ́nu ọjọ́ mẹ́ta, hospital ò dá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bàbá Tinubu, lára yín ò yá, lẹ gba France lọ nígbà tẹ́ ẹ̀ tún lè ṣe. Báwo lẹ ṣe máa rọ hospital gidi tó máa tọ́jú yín ní Nàìjíríà? Ìkà ni bàbá Tinubu o. Bàbá làkà ni o. Ẹ̀yin máa wò nísìn, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ wò tó bá ti pe rally ẹjọ́ torí Ọlọ́run, ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ jáde ni. Ẹ wò hospital mi, government hospital, especially Lutu lẹ́gbẹ̀ẹ́ wa bẹ́yẹn, lẹ́gbẹ̀ẹ́ lé mi bẹ́yẹn. Lutu kò sí náà ní Lutu. Wọn ò ní náà ní Lutu. Wọ́n dẹ̀ sẹ́ pé UCH náà kò sí náà kọ́ máa múná hospital lọ. Odidi hospital kọ́ máa múná ọbẹ̀ lọ. Ṣé mo yín tí Nigeria government sọ pé àwọn fẹ́ fi ṣe solar s'Abuja báyìí nísìn 10 million ní Nigeria government sọ pé àwọn fẹ́ fi ṣe solar s'Abuja. 10 million yẹn tó bá ẹ̀yin ìran mi, ẹ̀yin ọmọ Yorùbá. Bàbá Professor Banji Akintoye ọmọ tó pe rally, tó bá ti pe rally, ẹnu èèyàn lèèyàn fi ń kọ́ méje o. Àìlè sọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí burúkú ni o. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn ò ráyè sí tiwa o. Wọn ò nífẹ̀ẹ́ wa o.
irọ́ dẹ̀ lẹ pa, irọ́ Yorùbá ò lè parun, irọ́ Yorùbá ò lè parun nínú ayé torí kà níyín. Wọ́n ní kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí káwọn àwọn bàbá ní káwọn kúkúkú, ẹ̀yin ń dọ̀bálẹ̀ fún Gàmbàrí ẹ̀ ń ṣe bọ̀ì lọ́dọ̀ àwọn Fúlàní tẹ́lẹ̀ mọ̀ kó àwọn Fúlàní tẹ́ mọ̀ plan àwọn Fúlàní wípé wọ́n fẹ́ kẹ́ máa fìyà jẹ wá ni, wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni, wọ́n fẹ́ kọ́ńkà wa ni, ẹ̀yin tẹ́lẹ̀ pé ní àgbààgbà kúkú náà gbà mọ́ ní Nàìjíríà, ànágbà ńlẹ̀ Yorùbá àgbàyà làwọn tó wà ń bẹ́ẹ̀, kò ságbàlagbà mọ́, àwọn àgbà tó wà bẹ́ẹ̀ nínú 100% 20% làgbà tó dá nílẹ̀ Yorùbá yẹn, àwọn tó kù àwọn politician ni, ẹrú àwọn politician ni, àwọn politician ni ló ń fún wọn lówó, àwọn politician ló ń fún wa ní peanuts. Ok, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ṣe ni pé ẹ jẹ́ ká remain focus, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká remain focus, ẹ má jẹ́ ká wà distracted rárá, ẹ ká remain focus, ẹ má jẹ́ àwọ̀tún, ẹ má jẹ́ àwòsì, ọ̀kan tá à ń lọ yẹn báyìí rally wa ta fẹ́ tó yẹ pé ìyẹn òun la máa fi gbára wa sílẹ̀ o, gbogbo àgbáyé ló ti ṣe rally báyìí nísìn. Bẹ́ẹ̀ ni àwọn kan tó sọ pé ṣé rally ló kàn, ṣé rally ló fẹ́ ṣe, kí ló fẹ́ fi rally ṣe, àwọn ọmọ Nàìjíríà ni Tinubu ló rán wọn jáde, Nigeria government ló rán wọn jáde, bàbá Tinubu ò ń sí níbi nǹkan tó dáa, ibi màdàrú ni bàbá Tinubu ń wà, tí bàbá Tinubu bá rẹ́gbẹ́ tó ń da bàbá Tinubu rẹ́dì láti dàrú ni, owó burúkú owó tó wà lọ́wọ́ ẹ̀ yẹn ó máa fẹ́ fi fọ́ ẹgbẹ́, ó máa fi fọ́ gbogbo yamayama ni bàbá Tinubu ló rán wọn jáde. Nínú gúrùpù náà ní ìsìtẹ́ bá rà wọn kan tó máa ṣe pé kíní kan ṣe kíní kan ṣe rally, wọ́n fẹ́ ká wà distracted ni, bàbá ńlá rọ ni, ẹ jẹ́ ká remain focus, olórí burúkú ni wọ́n. Bàbá Tinubu àárín àwọn PDP ní ìsìn àmọ̀ pé kankan náà ní gbogbo wọn, kò sí ètò gbádùn nínú gbogbo wọn ti ń di kámpù, ṣé ọdún wo la fẹ́ ṣe ògbélé ìdá, ṣé láìfù nìyẹn ṣá, tàbá ní PDP ò dá lẹ́ni o, APC ànúhùn dá, tàbá ní APC ò dá lẹ́ni, LMP àní kinní kan, UUU àní kinní kan, UPP àní kinní kan, irọ́ ni gbogbo wọn ń pa, olórí burúkú ni gbogbo wọn, ìkà ni wọ́n, kò sí èyí tó níláárí nínú gbogbo wọn, bákan náà ni gbogbo wọn. Bẹ́ẹ̀ ni bákan náà ni gbogbo, ẹ jẹ́ ká fi gbogbo wọn sílẹ̀, ẹ jẹ́ ká fi wọn sílẹ̀. Bẹ́ẹ̀ ni a kì í bá nitan ká fani nítan ya. Bẹ́ẹ̀ ni àwa àti àwa Yíbò à ń ṣe ìkan náà, àwa àtàwa Fúlàní àtàwùsá à ń ṣe ìkan náà. Bẹ́ẹ̀ ni àtọwọ́dá lọ fi so wá pọ̀, Ọlọ́run dẹ̀ ti fún, Ọlọ́run tó dá wa, Ọlọ́run mọ ọkàn tún wa dá ni, Ọlọ́run mọ nǹkan tó ń ṣe, Ọlọ́run ti fomi là wá láàrin, à ń ṣe ìkan náà. Bẹ́ẹ̀ ni àwọn politician yìí wọn ò nífẹ̀ẹ́ wa rárá, àìṣẹ̀ṣẹ̀ máa sọ. Bẹ́ẹ̀ ni ẹ wò kẹ máa wò ọ ní tí alábàgbé ní sánlẹ̀ kékeré àti máa gun rí ẹni, bàbá Tinubu àkúkú dìbò fún wọn náà, wọ́n rí igi ẹni ọgbọ̀ngbọ́n lọ́ fi president by force nìkan lọ́ọ́ máa kí rẹ́gísítà ni. Ọmọ wọn Ṣèyí Tinubu ìyẹn náà tún fẹ́ di gọ́vnà Lagos State, ọmọ kan tó ṣojú yoboro bí ẹ̀pà ọlọ́mọ kan yẹn, ọmọ kan tójú ẹ̀ dàbí ẹ̀mí ègbodò yẹn, tẹ́yìn ijó ẹ̀ dàbí èyí tó olóyún oṣù mẹ́ta, tóyún oṣù mẹ́ta ẹ̀ṣẹ̀ dúró sí lára ni, tí ẹni tí oyún oṣù mẹ́ta tó ẹ̀ṣẹ̀ dúró sí lára yẹn, tójú ẹ̀ rí yoboro bí ẹ̀pọ̀ ọlọ́mọ kan yẹn, ọmọ kan torí ẹ̀ dàbí báà lọ ṣe máa ń sọ̀rọ̀ yìí, ọmọ kan torí ẹ̀ dàbí agbárí ojúkú yẹn, agbárí ojúkú. Bẹ́ẹ̀ ni ọmọ kan torí ẹ̀ dàbí agbárí ojúkú yẹn, wọ́n kò ti sọ bẹ́ẹ̀ náà, wọ́n sọ pé ọmọ àlè ni, wọ́n ní ìyá ẹ̀ bímọ, wọ́n ní ìyá ẹ̀ ti bá ojúkú, wọ́n ní ìyá ẹ̀ bójúkú ṣiṣẹ́ nígbà tí ìyá ẹ̀ wà láyé, ṣé ìyá ẹ̀ ti kú ni mi ò tiẹ̀ mọ̀, but wọ́n ní ni o, wọ́n ní àlẹ́jì ni o, wọ́n ní ìyá ẹ̀ bá ojúkú ṣiṣẹ́ nígbà tí ìyá ẹ̀ wà ní sísí. So àwọn èèyàn wá ń sọ pé, àwọn èèyàn ló sọ bẹ́ẹ̀, wọ́n wá sọ pé ó dàbí pé ìyá ẹ̀ ó befriend ojúkú ẹ̀ mọ̀ tó máa ń sẹ́pà agbárí ojúkú, ẹ̀ rágbárí ẹ̀ náà ni ó jẹ́ ojúkú lóòótọ́, ọdún àjẹká pa eré sí Ṣèyí Tinubu ó jẹ́ ojúkú, ẹ̀ rágbárí ẹ̀ tó dàbí agbárí ojúkú ni. Mo máa bọ̀ yẹn abọ́ ńlá nígbà tí màmá mi tó máa sọ pé ẹ lọ gbágbárí ojúkú wá. Bẹ́ẹ̀ ni agbárí ẹ̀ dàbí agbárí ojúkú, ìyẹn Ṣèyí Tinubu. So ọmọ àlè ni ẹ̀ rí wà tó wù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni, ẹ jẹ́ ń fi wọ̀nyẹn ẹ̀ tí ì rí, ẹ jẹ́ ń fi wọ̀nyẹn. Gbogbo ayé gbà wá lọ́wọ́ Ṣèyí Tinubu o, like father like son ni o, like father like son ni Ṣèyí Tinubu o. Ṣèyí Tinubu ti fẹ́ pa gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tán o, ọmọ àlè ni Ṣèyí Tinubu o. Ṣèyí Tinubu màá fi fídíò ẹ̀wọ̀n yìí nísìnyí o, president àwọn nọ́ọ̀sì Ṣèyí Tinubu sọ ó pé ó ní kó wá, ó ní òun fẹ́ fún ní 100 million, ìyẹn sì pé kó lè sọ fún gbogbo àgbáyé pé bàbá òun ń ṣe dáadáa, ọmọ burúkú ọmọ àlè yẹn like father like son o, ìwọ ilé ìtumọ̀ ju ti bàbá ẹ̀ lọ o, ọmọ yìí ó dẹ̀ sẹ́kùn fẹ́ di gọ́vnà, ẹ̀yin Lagosian ẹ má gbà kí Ṣèyí Tinubu di gọ́vnà, ọmọ àlè ni o, ìwọ ilé ìju ti bàbá ẹ̀ lọ o. Wọ́n ní
green snake under the green grass ni o ọmọ àlè ní Ṣèyí Tinubu o Ṣèyí Tinubu ti fẹ́ pa gbogbo àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tán o ẹ gbà wá lọ́wọ́ Ṣèyí Tinubu o Ṣèyí Tinubu ti lu president Nancy ó ti lù ú pa o ẹ jẹ́ kí n fi fídíò ẹ̀ wọ̀nyí ọmọ kan tójú ẹ̀ tutù bí kíní olóyìnbó sọ pé gentility without ability is equal to stupidity ọmọ yẹn stupid gan ni Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́ mi ò ní parọ́ fún yín ẹ wá gbọ́ gbogbo yín lè ti rí o ṣẹ́ni tó fẹ́ di gọ́vnà nìyẹn ṣẹ́ni tó fẹ́ di gọ́vnà Lagos State nìyẹn ọmọ àlè agbárí ẹbí agbárí ojúku ó ti sọ pé bàbá ẹ̀ ọ̀nà ojúku ló bí ẹ ọmọ àlè ní ẹ̀yìn ẹ lọ wò dáadáa ẹni tí ò bá wò tẹ́lẹ̀ ẹ lọ tún wò dáadáa ẹni bá gbárí ẹ̀ ṣe rí ṣe ló dàbí agbárí ojúku ẹ wá gbọ́ president Nancy màá fi fídíò ẹ̀ wọ̀nyí tí Ṣèyí Tinubu tó na ọmọ ó fi 100 million ó ní kó gba 100 million kó lè sọ pé bàbá òun ṣe dáadáa ìyẹn sọ pé láíláí pé òun ò lè ó já sí òwò ó nà wọ́n búlì ẹ̀ wọ́n ọ̀rá sí ẹ̀ ẹ wá gbọ́. President Comrade Atiku Abubakar Issa alleged that Ṣèyí Tinubu kidnapped, beat, and forced him to endorse a preferred candidate under duress. Let's take a look at that. To Salah, I was invited to Lagos to meet with Ṣèyí. I met with Ṣèyí and the Minister for Youth. The Minister for Youth, when he saw me, he hugged me in Lagos. We talked, and I was to be offered 100 million naira. But the thing is, it's not all about money. There are things which I stand for. You cannot ask me to begin to promote a president who has not done something for me to say he has done it. If he does something good, I will promote him. We will support him as the president and commander-in-chief. But where he is, you cannot say I should keep quiet. I won't do that. That we couldn't settle. And they felt that I'm being stubborn not to accept money and to come to Lagos without accepting money and going back. So they planned my abduction, and on the 15th, I was abducted. Of April, I was abducted, stripped naked, beaten serious. Now, this meeting was ongoing, and he just spoke about the first time he was attacked. Now, let's talk about the most recent attack, which allegedly took place in the FCT, the Wells Carlton Hotel. Now, eyewitnesses have now come out to say that in fact students were assaulted and threatened by thugs, which is a disparity from the reports that we got yesterday that no one had been attacked. Now we have a brief look at the moment that the thugs came into the venue. Of course, cameras had been broken, and this particular cameraman was able to salvage just 10 seconds of the moment the attack began. Take a look. How many of Nigerian students that is that The former Senate President of NANS has now released another statement restating their point that in fact the NANS president was attacked by Ṣèyí Tinubu's thugs, in quote. Let's take a look at the statement that he exclusively released to Arise News. The president's son debunked the claim by NANS that he ordered thugs to disrupt their inauguration. I want to let the whole world know that, and even the management of the hotel, according to Arise TV in the morning, that they said there was nothing of such that happened within the premises of the hotel. There is a black Lexus. That was the black Lexus that the president's son bought. And there's another CNG bus. It's one of those buses that was shared to the student by the president. Was also there. That was the bus that contained those thugs, that brought those thugs to the venue. And they burgled into the venue and started macheting people. They macheted the president. You can see the picture of the president there. He was macheted, he was brutalized, and he was seriously injured. As he stands, as I speak to you, he's under serious health condition. We don't know where it will lead to, but we have to make the whole world knows that
this is the current situation that we have found ourselves in a country that is meant to be protected by the government. Ever since President Bola Ahmed Tinubu has assumed office as the president of Nigeria, his son has done everything to hijack the structure of the organization. But we thank God for the progressive-minded stakeholders who have been resisting him and will continue to resist him. ṣé gbọ́ ṣé bí wọ́n sọ yìí pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun kó wọ́ ni àbí ṣé àní àgbààgbà nílẹ̀ Yorùbá mọ́ ni tán lè dá sí gbogbo nǹkan tó wà lẹ́yìn àbí nance president ṣé kì í ṣọmọ Yorùbá ni ṣọmọ Yíbò ni ṣọmọ Haúsá ni even tó bá tiẹ̀ jọmọ Yíbò tó jọmọ Haúsá ṣé bọ́n àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ ni ṣé torí pé Ṣèyí Tinubu ó jọmọ president nígbà tó jẹ́ pé kò ságbàgbà náà ànágbàgbà náà àwọn politician àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá àwọn politician ti ra wọn pa àwọn politician ti ra wọn pa torí owó tán fún wọn torí peanut tán fún wọn ta ló ta lè ṣiṣẹ́ Yorùbá gbè bí kì í ṣe légbò àgbàyà níwọ̀n àwọn olè yóò ṣàgbàgbà wọn ò lè support wa ẹ wá ní kán support wa ta ló fẹ́ máa fún wọn lówó ṣáwa náwó ta lè fún wọn ni àbí bẹ́ẹ̀ kọ́ èmi mọ̀ yìí pé Ọlọ́run ti gbà wá lọ́wọ́ ìjọba amúnisìn bẹ́ẹ̀ ni àwọn politician wa torí pé wọn ò nífẹ̀ẹ́ wa wọn ò ní nǹkan dáadáa fún wa wọn ò lóore kan kò sí oore tí ẹ̀wọ̀n tí tásùpá wọn tó lè ṣe pa bí bá lọ ṣe sọ mí mọ́ ẹ ṣáà ti mọ nǹkan tí mo fẹ́ sọ kò sóore kankan tó fẹ́ ṣe wá bẹ́ẹ̀ ni ìkà ní gbogbo wọn ìkà àgbáyé ẹ gbà wá lọ́wọ́ Ṣèyí Tinubu o Ṣèyí Tinubu ti pa gbogbo ọmọ ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tán o Ṣèyí Tinubu ti pa wọ́n tán o ó fẹ́ fún nance president ó fẹ́ fún ní 100 million ìyẹn sọ pé wọn ò gbà ló ṣe é nà tọ́ọ̀gì ni o like father like son ó máa ń mú gbó ni o ọmọ kan tójú ẹ̀ rí bí tó dàbí ẹ̀pà ọlọ́mọ kan yẹn ọmọ tó tágbárí ẹ̀ dàbí agbárí ojúku ọmọ àlè ni o ọmọ àlè ni Ṣèyí Tinubu o ẹ má gbà fún Ṣèyí Tinubu o Ṣèyí Tinubu fẹ́ pa àwọn ọ̀dọ́ wa tán o kò ní àǹfààní kan tó ń ṣe fáwọn ọ̀dọ́ wa o ọmọ àlè ọmọ burúkú ni Ṣèyí Tinubu o ẹ wo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ bá fẹ́ kí irú eléyìí máa ṣẹlẹ̀ tá a bá ti gba Yorùbá wa kò ní sí gbogbo eléyìí gbogbo ala máa ní equal right ní gbogbo a máa ní kò ní jẹ́ pé torí pé ó jẹ́ ọmọ president kankan kó máa oppress yín kó máa bully yín kó máa harass yín tá bá ti pe rally ẹ jáde fún rally ṣé ti gbọ́ ọmọ àlè ni o ẹ jẹ́ kí n fi fídíò wọ̀nyí tó sọ pé wọn bó ṣe na bọ̀bọ̀ yẹn ó na bọ̀bọ̀ yẹn tó jẹ́ pé ẹ wo ojú bọ̀bọ̀ yẹn Ọlọ́run ó já sí o òun lélẹ́yìí o máa kà fún yín Sara reporter gbé ẹ wò bọ̀bọ̀ yẹn lélẹ́yìí o ṣe lè rojú ẹ̀ ṣá ṣe lè rojú bọ̀bọ̀ yẹn ojú ẹ̀ lélẹ́yìí o ojú bọ̀bọ̀ yẹn lélẹ́yìí o òun ni o máa kà fún yín o ọmọ Ṣèyí Tinubu tó yẹ pé ọmọ àlè yẹn tó ń parọ́ irú ẹnu wọn àti bàbá ẹ̀ odò òkun kò lè gbérò wọn lọ wọ́n pa ṣégè nínú rọ òun lélẹ́yìí o Ṣèyí Tinubu tried to bribe me with 100 million. Okay, Ṣèyí Tinubu tried to bribe me with 100 million, then had me abducted, beaten, stripped naked. Nance president ló sọ bẹ́ẹ̀ yẹn o èmi tún lélẹ́yìí o òun tún lélẹ́yìí I was stripped, tortured after rejecting 100 million bribe. Abducted Nance president, exposed Ṣèyí Tinubu òun lélẹ́yìí o bóyá ẹ máa rí mi báyìí dáadáa bóyá ẹ máa rí ẹ wo bí Ṣèyí Tinubu bó ṣe ní ọmọ ọ̀tá ọmọ àlè tágbárí ẹ̀ dàbí agbárí ojúku yẹn ọ̀nà ọmọ ojúku ni wọ́n ní ojúku ni bàbá ẹ̀ ọmọ òṣì ọmọ òfò ọmọ àdánù ọmọ àbí ìpabẹ́ ọmọ bàbá òṣì ọmọ bàbá àyà ọmọ bàbá àrànù ọmọ àlè ọmọ táyà bá bí aya ló máa jọ like father like son ọmọ burúkú ọmọ òṣì ẹ ti ẹ̀dùn náà kí ló dé ẹ̀yin olówó wa ní Nàìjíríà ìkànnì yín o ìkànnì ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ni ìkà òye ṣe tiẹ̀ bẹ́ẹ̀ ẹ̀yin olówó wa ní Nàìjíríà ṣe kò ilé yóò dá kí ló tẹ̀ ṣe lè support wa ká kúrò nínú Nàìjíríà ẹ lè gbé sáyé ẹ̀yin náà máa lọ sọ́run jọ kan
ẹ tiẹ̀ wá rọjọ́ wájú àwọn ọmọ yín pé tí ayé títí yín bá ti da báyìí nísìn kí lẹ fẹ́ fi sílẹ̀ fáwọn ọmọ yín kẹ́ fi lè support wa nínú nílẹ̀ Yorùbá yìí ká kúrò ṣé bá ṣe máa bá lọ náà lélẹ́yìí ni ńgbà tó lọ́hùn ò dá wa àtọwọ́dá ní Nàìjíríà yìí àtọwọ́dá ló fi so wá pọ̀ ẹ̀dẹ̀ mọ́ bẹ́ẹ̀ yìí ká níyìn o ṣé Tinubu náà lẹ́ ń bẹ̀rù ṣé Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì náà lẹ́ ń bẹ̀rù tó báyìí ẹjọ́ tó lọ ẹ bá mi gbé gbòsàgbòsà fún Professor Banji Akintoye pẹ̀lú Chief Sunday Igboho tó lè dúró tán torí pé ó dúró tán ti àwọn ọmọ Yorùbá ni ọlọ́wọ́ adéjẹ́ kan jèrè ilẹ̀ Yorùbá yìí àwọn ọlọ́mọ ni wọ́n máa bá wa gbé àsíá ilẹ̀ flag ilẹ̀ Yorùbá yìí àwọn ọlọ́mọ bá wa gbé dúró wọn ò ní fi wọ́n ṣàwátì tá bá gba ilẹ̀ Yorùbá ní agbára Ọlọ́run ẹ̀yin olówó lẹ wa ẹ wò ìgbà kanjú làmọ́ rẹ o ẹni tó bá dúró tì wá báyìí kékeré báyìí ló kù ìgbà díẹ̀ báyìí ló kù àyè sì wà láti tọ́ ọmọlúàbí yín ṣe ẹ tètè yíjú padà sí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì kí kẹwàá support wa ṣùgbọ́n tá a bá gbalẹ̀ Yorùbá yìí tán tí ẹ bá dúró tì wá tá a bá gbalẹ̀ Yorùbá yìí tán ẹ jẹ́ yan yín níṣu o tí kì í ṣe kékeré ẹ máa jẹ́ yan yín níṣu o ó dáa èmi ò tẹ́tí yín o but ẹ máa jẹ́ yan yín níṣu ṣá torí kà níyìn o ìkà bàbá ńlá kà ní ẹ wò ṣé ilé ayé leléyìí ṣé ilé ayé leléyìí àwọn Fúlàní ṣé báyìí máa fẹ́ máa àwọn Fúlàní ẹ wo bọ̀bọ̀ yìí ó yẹ ṣẹ̀ṣẹ̀ rẹ̀ ní o ó yẹ ṣẹ̀ṣẹ̀ rẹ̀ wọ́n ti gé lọ́wọ́ kan ṣé ti rí ọwọ́ kan ṣẹ́ ní bọ̀bọ̀ yìí máa kà fún yín o wọ́n ti gé bọ̀bọ̀ yìí lọ́wọ́ kan báyìí ní àwọn Fúlàní nǹkan tó sọ báyìí ní ìsìn ni wípé ọ̀nà àwọn fẹ́ máa fi wọ́n pàrokò fún wa ní ìsìn ni gbogbo ẹni táwọn bá ti jí gbé káwọn tó fi sílẹ̀ àwọn máa gé lọ́wọ́ kan Ọlọ́run ọba o wọ́n náà máa gé lọ́wọ́ kan ni àwọn Fúlàní ló sọ yẹn o wọ́n fẹ́ máa gé wọn lọ́wọ́ kan ni gbogbo ẹni tó bá ti mú báyìí ní ìsìn bọ̀bọ̀ yìí ní ìsìn wọ́n mú àwọn Fúlàní mú wọ́n dẹ̀ ti gé lọ́wọ́ kan ẹ jẹ́ kí n tún ṣe ti rí bẹ́ẹ̀ yẹn wọ́n ti gé lọ́wọ́ kan wọ àwọn Fúlàní kí ló ń ṣe wọ kí ló ń ṣe ẹ́ anyway mo ní kí n kà á fún yín ni but nǹkan tó kàn kọ síbẹ̀ náà ni pé wọ́n ti sọ fún wa ní ìsìn pé armed terrorists identified as Fulani herdsmen have imposed Sharia law on a territory near Koro in Kwara State. Anyway long kìíní ni ṣá nǹkan tó ṣàṣọ báyìí ní ìsìn ni pé wo ogun gbogbo nǹkan tó kọ síbẹ̀ ogun wọ́n ṣàṣọ báyìí ní ìsìn ni pé ẹni táwọn bá ti mú báyìí ní ìsìn tó bá ti mú ẹ ó sanwó wọn á gé ẹ lápá kan kó tó fi ẹ sílẹ̀ ó wàá sanwó ikú ni ṣé báyìí fẹ́ máa bá lọ nìyẹn ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ṣé báyìí fẹ́ máa bá lọ nìyẹn ẹ tiẹ̀ dúró náà ṣé bí mo máa ti rántí nísìnyí bàbá wa pásítọ̀ Adébóyè sọ náà nígbà wo ni ókè wà mí báyìí pásítọ̀ Adébóyè sọ pé kí àwọn Christian ó ní kó gbàwẹ̀ 100 days ó ní tó bá ti gbàwẹ̀ 100 days tán wípé Nàìjíríà máa da lẹ́yìn ìgbà yẹn wọ́n ti gbàwẹ̀ 100 days tán náà àbí wọ́n ti gbà àbí ká sì ní sùúrù ní bí Nàìjíríà ṣe lè dáa. òun lélẹ́yìn náà Nàìjíríà bàbá wa Adébóyè sọ pé tó bá ti gbàwẹ̀ 100 days tán ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín ó ní kó gbàwẹ̀ 100 days ẹ jẹ́ kí ẹ ti máa gbọ́ tẹ́lẹ̀ náà. Yesterday, just as I expected, I came across one of Nigeria's biggest church leaders declaring 100 days of fasting for Nigeria. He said the country will soon experience peace after the church's 100-day fast is over. Now, it will be completely delusional to think that these people do not know that these prayers and fasting absolutely do nothing to improve Nigeria's trajectory. Yet every new year, we start with these prayers for a better Nigeria. So I'm asking this morning, what more do you want God to do for Nigeria? Because if nations across the world were to argue as to who is God's favorite child, Nigeria will undoubtedly be seen as one of God's favorite children. God gave Nigeria everything, way more natural and human resources than most countries on earth. Arable land, no natural disasters, fantastic weather for agriculture, some of the most brilliant minds on earth, a people with the skills to thrive in any part of the world that we have found. God didn't fail Nigeria one bit. Nigerians failed Nigeria. God gave this nation fertile soil, rivers that flow like veins through the heart of the nation. Nigeria is not lacking in blessings that we need to pray for. It is instead drowning in gross mismanagement. So again,
What more do you want God to do for Nigeria as you fast for 100 days? What more is God meant to do for our country? To choose your leaders for you? To help you jail your corrupt politicians? To help you properly utilize all the vast resources that he has already blessed us with? There's almost no nation on the continent that should have been at par with Nigeria in development and quality of life for its citizens. If you think about just the wealth we should have from oil alone, take a look at what other countries have done with their own oil wealth. Think of what the Niger Delta alone could look like if we managed our resources better. So stop praying to God to bless Nigeria. He's already blessed us beyond what we could ever imagine. And again, when you are calling on God to save Nigeria, what exactly do you want him to do? God is not going to run your elections for you. He's not going to run your justice system for you. He will not create a better constitution for Nigeria. All of those things were left for you to handle as Nigerians, the best that you could. But instead, we've allowed the worst to rule over us. We've placed strife and religion over prosperity as a nation. We've allowed the destruction of our institutions by our fellow citizens. God didn't abandon Nigeria. Nigerians instead have laid our bed this way, and so we must lay on it. Your National Assembly members are singing on your mandate, we shall stand. One state governor cannot read his own budget figures. One state governor paid his children's school fees till graduation and is currently being welcomed home like a hero. Where do you want God to step in here? If your governor can't read his own budget figures, what do you want God to do in a situation like that? Again, we have laid our bed. Let us lie on it. Good morning, Nigerians. Òun ni o Pastor Adébóyè nìyẹn o òun lè wọ́n sọ pé RCCG Fast 2025 for Nigeria turnaround. Pastor Adébóyè made the declaration on Sunday in a video shared on his official Facebook account, where he expressed confidence that Nigeria will soon experience peace. Oh my God. Nigeria will soon experience peace after the church 100 days fast, which will commence on January 11 and end on April 21, 2025. April 2025 lọ sọ pé lẹ́yìn tó bá ti gbà àwẹ̀ tán ẹ má miss call to me èmi sọ pé Ọlọ́run ń gbàdúrà o àdúrà ń gbà o Ọlọ́run ń gbàdúrà o ẹni bá sọ pé kò sọ Ọlọ́run òkú èèyàn ni o Ọlọ́run ń gbàdúrà o ṣùgbọ́n ṣé rí most of pastor ní Nàìjíríà yẹn anointing ara wọn ti gbẹ wàláì Ọlọ́run ti gbàgbé anointing ara wọn ikùn mi ló pè mí ló pọ̀ jù nínú àwọn pastor tó wà ní Nàìjíríà yẹn àwọn pastor gidi wà o ṣùgbọ́n most of àwọn pastor yẹn àwọn politician pastor ni wọ́n Ọlọ́run ti gbàgbé anointing ara wọn bàbá ńlá rọ ni tẹ́ ẹ bá believe nǹkan tẹ́ bá rí lórí íńtánẹ́ẹ̀tì tẹ́ ẹ bá believe nǹkan tẹ́ bá rí lórí tàbí nǹkan tẹ́ bá gbọ́ lẹ́nu àwọn pastor yẹn wàláhì ẹlòmíì àṣìnà Ọlọ́run má yẹ kẹ́ joyè adọ́run mọ́tọ́ ẹlòmíì àdọ́run báyìí kó tó mọ̀ tọrọ the best thing ni wípé ẹnu èèyàn àdúrà téèyàn bá gbà nínú kọ̀rọ̀ yàrá èèyàn téèyàn bá fi ẹnu ara èèyàn gbà Ọlọ́run á gbàdúrà o mi sọ pé kò sáwọn pásítọ̀ tó dáa o àwọn pásítọ̀ tó dáa wà o àwọn wòlíì tó dẹ̀ dáa wà o bẹ́ẹ̀ ni wọ́n wà o ṣùgbọ́n Ọlọ́run ló mẹni tó ń sìn wọn òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn Ọlọ́run ló mẹni tó ń sìn wọn ẹ jẹ́ ẹ bá mi gbọ́rọ̀ lẹ́nu àwọn bọ̀dá mi. Ìfẹ́ lójú ìpapọ̀ ọmọ Yorùbá ẹ káàárọ̀ ẹ káàsán níbi tẹ́ bá ti ń gbọ́ mi ẹ jọ̀ọ́ mo tún ní kí n ṣe ọ́díò náà ni so that ká lè máa encourage ara wa and to be able to open the eyes of our people to some of the things that they don't know ká dẹ̀ lè máa prepare ara wa for our freedom that is so near. And I want to appreciate our leader, Professor Banji Akintoye, Chief Sunday Igboho, and every other people that are working, with them. So, ẹ jẹ́ ká sáré bọ́ sínú agbami ọ̀rọ̀ tí a fẹ́ discuss. Now, nǹkan méjì ni mo fẹ́ discuss lẹ́nìí. Number one, tí mo fẹ́ discuss ni pé lórí under topic tó jẹ́ avoid and, desist from
every form of distraction. Gbogbo àwọn nǹkan tó lè jẹ́ distraction ká gbàgbé pa ẹ̀. Ìkejì tí mo fẹ́ discuss tó wà pàtàkì tó dẹ̀ wà vital ni nǹkan tí mo pè ní who is Tinubu. Now ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí first one. Tẹ́ bá rí sí yìí ṣé nípa tí ń prepare fún rally tí wọ́n ti sọ pé inú oṣù karùn-ún May yìí tá a wà yìí nínú oṣù yìí la máa ṣe rally. Ẹ̀rí pọ́n tó ti gbé oríṣiríṣi distraction káàkiri. Ìkíní ẹ rí ọ̀rọ̀ ìjà Aláàfin ní kìnìkan. Mo fẹ́ fi àkókò yìí mo fẹ́ fi jẹ́ gbogbo yín wípé nígbà tí mo ń sọ wípé kẹ́ gbàgbé ń pẹ̀ kẹ́ má bá wọn dá sí kẹ́ fi gbogbo ẹ̀ ó dàbí ìsọkúsọ. APC wọ́n ti tọwọ́ bọ̀ báyìí. Wọ́n tún ti wá kọ́ àwọn pọ́ìsì kan jáde sí i wọ́n ti kọ́ wọn síta sí i wọ́n sọ pé àwọn ń ṣe Yorùbá o kìnìkan. Now what the aim nǹkan tó fẹ́ achieve fún bẹ́ẹ̀ ni wípé wọ́n fẹ́ da gbogbo ẹ̀rú ṣé pé ogun nǹkan tá a ti ń ṣe látijọ́ ẹ̀ ṣe mọ̀ wípé ọ̀rọ̀ pé Yorùbá nation wọ́n ti ń dàrú pé no Odùduwà nation ló máa jẹ́ káàárọ̀ òjíire ni kìnìkan nation ni kìnìkan ni wọ́n fi yẹn wọ́n fi ń kọ́ sí distraction so that gbogbo wa máa bára wa jà yẹn la máa rún mẹ́nu kìnìkan torí ẹ̀ mo ṣe sọ fún yín pé àtọ́ba kìíní àtọ́ba kejì kò sẹ́ni tó wúlò fún wa náà méjèèjì tẹ́lẹ̀ eléyìí tàkọ́kọ́ àtìgbà tó ti yẹ kó di amalgamate nǹkan tí Aláàfin amalgamate tó yẹ kó di amalgamate ẹ̀ tó yẹ kó dìde tó bá jẹ́ pé òun ni bàbá lóòótọ́ tó yẹ kó sọ̀rọ̀ síta kó dìde he failed in his responsibilities eléyìí tó ṣẹ̀ṣẹ̀ dé náà ìjàgbá ló ń jà kò rántí wípé àwọn Fúlàní wọ́n fún ní Oṣé Ṣàngó lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n lé bàbá ìrandíran kúrò ní Ọ̀yọ́lé they need that Ọ̀yọ́lé still remain fallow. Fúlàní ló wà ní orí ilẹ̀ Ọ̀yọ́lé mo ṣe ń bá yín sọ̀rọ̀ sí yìí even government cannot go there àwọn Fúlàní terrorists náà occupy kò tí ẹ̀ rókòkè o how do I do this thing kó fèsì ẹ̀sùkálì ọ̀rọ̀ ọjà náà ẹ̀mí ojọ́ ìwọ ojú mi so forget about them we are not interested in them they are distraction APC dẹ̀ ti tọwọ́ bọ̀rọ̀ yẹn wọ́n ti lọ ti ń kó oríṣiríṣi yẹn kìíní kan wọ́n ti ń bẹ̀rẹ̀ tán oríṣiríṣi it has never profited us so forget about them. Number two nǹkan kejì ni ọ̀rọ̀ woman wèrè yìí this deranged woman onítìrí kẹ́rìpọ̀ náà tún ti bẹ́ síta sí wọ́n ti sọ fún àwọn bọ́ọ̀sì kan àwọn náà sọ pé àwọn fẹ́ ṣe rally àwọn fẹ́ ṣe kìíní kan they are just choosing it to divert our attention and I want you to know that it's not obvious that this woman ṣe wọn pé mo sọ Ṣadé Tinubu ló gbéṣẹ́ fún initially nígbà táwọn arí pé ó ń ṣiṣẹ́ dáadáa a lot of other politicians Yorùbá politicians ti tọ́ bọ̀ so òun ṣiṣẹ́ tiẹ̀ náà ní lọ́tọ̀ so she's a distraction a very big one so let's forget about it. Number 3 distraction is Ọbásanjọ́. Now Ọbásanjọ́ tẹ́ bá rí Ọbásanjọ́ lẹ́nujọ́ mẹ́ta ó ti lọ bá Akínwùmí Adésínà ó ń prepare fún 2027 now tẹ́ bá rí nígbà tán ṣe that election tán ṣe lọ tá ní kán máa ṣe tán sàtúrí kókó pé àwọn máa ṣe pọ́nmọ́ olódòdó làwọn máa dìbò fún kíníkà làwọn máa dìbò fún Peter Obi ló support then Peter Obi failed now Peter Obi yẹn ṣó ti yẹ yín tó support yẹn ti fail so ń sìn kò support Peter Obi mọ́ ó ti lọ bá Akínwùmí Adésínà sí now Akínwùmí Adésínà is a Yorùbá guy and he looks smart even though he's a slave but he looks smart and educated ara àwọn Yorùbá kí ni wọ́n pè wọ́n intellectual ṣóye yín tá a ní tó yẹ kí wọ́n mọ̀ kán ronú wípé inú ìgbèkùn ni ìran wọn wà but tí wọ́n ní nǹkan kan tó fẹ́ ṣe fúnra wọn except their own selfish interest so ó ṣàdọ̀ba wọn jọ sọ̀rọ̀ so ó ti ń prepare fún 2027 now if you see the moves of Ọbásanjọ́ pé ó ń prepare fún 2027 wàá rò pé ó fẹ́ kí Akínwùmí Adésínà kó di president ní irọ́ o kò ń ṣe pé ó fẹ́ kó di president o and I don't know if Adésínà Akínwùmí if he knows or if he's playing along or if he doesn't know. Now, let me tell you what Obasanjo is doing now. What happened is that, so Genesis what happened was that in 1884 Berlin Conference, Europeans, wọ́n pín Africa mọ́ra wọn lọ́wọ́, àwọn France, àwọn kó ìpín tiwọn, Britain náà kó pín tiẹ̀. So ara ìkógun tí Britain tán kó wa lẹ́rú, tán sọ wá di dìdìrín, tán kó àwọn bàbá wa lẹ́rú, ara ìkógun tán kó ní Nàìjíríà. So ti yẹ now listen to me now nígbà kan ṣàkó wọ́n dẹ̀ ti ń ṣèjọba yẹn wọ́n ń ṣe lọ so Fúlàní ni Britain máa ń lò because àwọn Fúlàní yẹn ti rí i pé dìdìrín ni wọ́n sọ̀rọ̀ àwọn náà gbéjọba fún àwọn náà control àwọn náà wà náà jẹ́ ìwìn tó wà nù jí tán control Fúlàní so wọ́n ti gbéjọba fún wọn so Fúlàní control gbogbo àwọn Yorùbá àti àwọn Yíbò àti gbogbo àwọn tó kù now èké tó wá ṣẹlẹ̀ ni wípé ẹni tí Fúlàní bá fẹ́ kó ẹni tí Britain bá fẹ́ kó jẹ president a máa support ẹ̀ through Fúlàní so they have seen Ọbásanjọ́ as a useful idiot so àwọn tí wọ́n ti ń lo Ọbásanjọ́ náà máa ń lò because it's a useful tool for to them so now
nígbà tí wọ́n ṣàṣe ogbó kìíní yẹn tán now àwọn tí France wá kó ní Kogun èmi làwọn Mali nkankan bẹ́ẹ̀ yẹn gbogbo àwọn yẹn ti ń rẹ́bù wọ́n ti ń kúrò lọ́nà France and let me tell you this country they cannot survive without Africa. That's another topic. I don't want to go there today. Let me quickly summarize what I'm trying to explain to you so that I can learn more Ottawa and what we're doing. Now, so I want to rebel. So France is really pay I won't lose now. Me presidency in Nigeria by Tinubu lo wa be. Say Tinubu iwa re. He's a nobody. He's a useless guy. Egbagbe Tinubu pe eyin rele nile Yoruba. Jagaba ni olodo ni kinika. He's a very useless guy. He's nothing. In the world affairs, Tinubu is not it's worthless. Now, right from the first time, Totigori presidency show you validation lo nwa kakiri, but he has not been able to get that validation. Show you now, nígbà tí France tí wọ́n ti ní crack pẹ̀lú àwọn ọmọ kékèké tán kó jọ, so Tinubu ti lọ make some alliance pẹ̀lú wọn tẹ̀ ti rí pé kìnìkan so wọ́n sáré last pọ̀ mọ́ Tinubu now Britain inú wọn ò dùn pé Tinubu pé ó ti lọ hàn láàsì pọ̀ mọ́ àwọn France because Tinubu is like tẹ́ bá sá ti lè fún mi ní yí àtẹ̀yẹ tí mo fẹ́ tẹ́ fún mi validation má wọ̀rí ẹni tí tẹ́ bá fẹ́ nu Nàìjíríà mi á kó fún yẹn bí mo wà ní charge báyìí. Do you understand what I'm saying? So àwọn Britain àwọn ti wá rí so wọ́n ti bá àwọn Fúlàní sọ̀rọ̀ pé olórí burúkú bọ̀bọ̀ yìí o kìnìkan so Fúlàní sì wọn fẹ́ kí Tinubu continue kò dẹ̀ sí bá ṣe fẹ́ ṣe ṣó ti yé yín then coupled with the fact that our kan sọ pé Yorùbá nation our kan sọ pé Yorùbá nation so what they did they approached Ọbásanjọ́ so nǹkan tó Ọbásanjọ́ wá ṣe ni pé Ọbásanjọ́ ti lọ bá Fẹ́mi Adésínà Akínwùmí Adésínà pé kó má wọrí wọn máa sọ di president kankan báyìí kò ń ṣe ọmọ pé kò lè di president kò ń ṣe pé ó máa di president kan tó ń ṣe political game tó ń play ní pé ṣẹ́rí tán bá lo Akínwùmí Adésínà yẹn ṣóye yín ní election rọ wọn tí ò ní ṣẹlẹ̀ o ní 2027 tán plan yẹn wọ́n fẹ́ fi kanta Tinubu ni reason ni pé Akínwùmí Adésínà there will be some Igbos tó máa wí pé Akínwùmí Adésínà at least ó sì make sense ju Tinubu lọ there will be so many Yoruba especially some of these our youths tán pé àwọn obedient yìí so wọ́n á wò pé táwọn bá ti fẹ́ dìbò fún Yorùbá pé káwọn dìbò fún Akínwùmí Adésínà pé at least yẹn sì get sense ju Tinubu lọ everybody know that Tinubu is very useless pé àwọn yẹn sì get sense there so wọ́n á believe wọ́n máa package ẹ̀gán Britain ló máa sponsor gbogbo kìíní yẹn so most of the southern votes wọ́n máa vote fún Akínwùmí Adésínà because wọ́n á believe pé vote àwọn máa kàn unfortunately ṣẹ́rí gbà tán bá máa ka gbogbo vote yẹn north ló wá máa win ṣẹ́rí tí Fúlàní tán bá ti wá lè gba presidency yẹn wọ́n máa win Tinubu forget ẹ̀ lọ́wọ́ sí election yẹn so tán bá ti wá lè gba presidency yẹn then Yorùbá is finished wọ́n máa lọ́ọ̀kì wáyé ni we are what we are finished. Are you getting my point? So that is why to jẹ́ pé ṣé ní gbogbo game tán play yẹn kò ń ṣe pọ́ bá ṣe tó ń play o torí Akínwùmí Àǹbọ̀dé o ó mọ̀ so wọ́n fẹ́ fi fọ́ ìbò Tinubu so that agbára fi lè padà sí north iṣẹ́ tí Ọbásanjọ́ tí yẹn ń ṣe nìyẹn ṣó ti yé yín so all these people they are distraction now ìdí tá a fi lè ṣẹ́ gbogbo wọn lẹ́yìn tá a fi máa ṣẹ́ wọn lẹ́yìn only final rally of our exit from Nigeria. Ṣẹ́rí tí a bá kúrò let me tell you the whole world is preparing for third world war. Ṣẹ́rí nígbà tán ja second world war tán mi mọ̀ báyọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ wípé Yorùbá ilẹ̀ Yorùbá Britain wá yá owó lọ́wọ́ wa tán ti sàn dèní lẹ́nu mi mọ̀ báyọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ o. Some of the money that they used to rebuild Britain was from Yoruba land. I am telling you nothing but absolute truth. Now, ṣẹ́rí ogun tó tún wá fẹ́ jà yìí ilẹ̀ Yorùbá náà fi máa kó ìkógun tí a bá tètè yọra wa kúrò nínú British business center called Nigeria. So ẹ jẹ́ kí n parí ẹ̀ bẹ́ẹ̀ yẹn now. One of the major problem or the only major gladiator problem ta ní nílẹ̀ Yorùbá ó ní Tinubu. Màá dẹ̀ ṣàlàyé ẹ̀ fún yín. The question is, who is this Tinubu? Now, Sherry, problem wa pọ̀ gan because one of our major problems is the fact that we don't have leaders. We don't have traditional leader. No. We don't have spiritual or religious leader. We don't have social leader. We don't have corporate leader. We don't have elder. Let me start from the elder. At all. Now, ẹni tá a lè sọ pé ó dàgbà nílẹ̀ Yorùbá tí wọ́n wò pé kínní onímọ̀ Ondo yẹn Fásórántì but look at him the man is almost 100 years
nígbà tí Fúlàní pa ọmọ ẹ̀ tí gbogbo à ń pariwo Fúlàní ló pa ọ Tinubu yìí because of his own personal selfish reason ó lọ síbẹ̀ ó ní Fúlàní báwo ni kíní kan where are the cows báwo náà tẹ́tẹ́ pé Fúlàní ló pa only kì í àṣà àwọn Fúlàní so that he can because of his own personal ambition kó fẹ́ di president at the end of the day wọ́n máa discover pé Fúlàní ló máa pọ̀ ọmọ Fáṣọ̀rántí lóòótọ́ dè ní Tinubu ò sàn kankan pẹ̀mọ́ bọ̀ ó gbowó fún màá yẹn bàbá ọ̀ náà lé ní tó lùsì ọmọ ẹ̀ ọmọ tó yẹ kó ṣe ìgbẹ̀yẹn tó yẹ kó ṣẹ̀yẹ ó lùsì ẹ̀ lọ́jọ́ ayé Tinubu náà ló máa ń sọ́pọ́tì lẹ́ni bàbá tó jẹ́ pé kò tiẹ̀ báyà ló gan ló mọ̀ pé ní ọdún 2025 láwà so wọ́n á pàkì ẹ̀ sínú wheelchair Tinubu ló ń sọ́pọ́tì kìnìkan Tinubu is doing fine àwọn bàbá yẹn ṣó ti yé yín àwọn bàbá yẹn so they are nothing all those people just forget about them so we don't have elders. Sáwọn Afẹ́nifẹ́re àbáwọn Bísí Àkàndé àbáwọn gbogbo àwọn ọ̀ṣọ́ àbáwọn political sáwọn lè máa pè ní Yorùbá elders they are no elders these ones are criminals kí wọ́n bá jẹ náà wá káàkiri àwọn dẹ̀ mọ̀ pé àwọn ò ní ọjọ́ ọ̀la so forget it tá a bá ń wò pé ẹ̀yin bàbá ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ torí ọjọ́ ọ̀la torí àti sùn ẹ̀kẹ́ tí ẹ wo kíní wọn lọ́jọ́ ọ̀la àwọn gan mọ̀ that is the reason why tó jẹ́ wípé àwọn ọmọ wọn káwọn ọmọ wọn kàn lọ sí school kàn read the engineering kàn read the medicine kàn read the business kàn read the whatever tán bá tiẹ̀ read kàn read the science kàn read the gbogbo ẹ̀ they know that they don't have tomorrow. Because àwọn ọmọ ọtẹ bá wò wọn at the end of the day bí political appointees náà máa ṣe gbẹ̀yìn bí PA nkankan làwọn ọmọ wọn máa ṣe they don't amount to nothing because àwọn gan mọ̀ they know what they have done they don't have tomorrow so you don't have leaders we don't have elders in Yoruba land we don't have religious leaders in Christendom ẹni tá a bá pè ní spiritual religious leader ní ẹ̀sìn ìgbàgbọ́ nílẹ̀ Yorùbá ní ẹni ọ̀wọ̀ jùlọ Bàbá Adébóyè pọ̀lúkà bàbá wọ́n ń pààyàn nílẹ̀ Yorùbá bàbá ò sọ̀rọ̀ ṣùgbọ́n Israel tẹ́ òun àti Philistine jẹ́ àtọ́jẹ́ pé wọ́n ti Israel mélòó Israel tán pa lè kà wọ́n báyìí ọmọ Yorùbá tán pa àti lè kà wọ́n bàbá sáré bẹ́ jáde òun ṣe fídíò òun support Israel ní kinní kan lọ́nà ìpè ọmọ Ìfẹ̀wàrà ló ń pò òun sọ ọmọ Israel pé Israel gan ọ̀ràn wọn ti ẹ̀ mọ̀ pé báyọ̀ ń exist you can see nígbà tí n bá sọ pé gbogbo àwọn àgbàlagbà yìí they are slaves but they don't know. We don't have Islamic, religious leader. We don't have them. Ọ̀pọ̀lọpọ̀ wọn kàn sun oṣù ká wọn rápù bẹ́síìtì wọn rápù ẹ̀ sórí nínú ooru wọn rápù bẹ́síìtì sórí wọn kàn máa káàkiri wọn kórùgbọ̀ sọ́rùn wọn kàn máa káàkiri ẹ worú bàbá tó kú nìbàdàn yẹn tí fìgbó tiẹ̀ láìkì bàbá yẹn báyìí Muideen Bello àbí kí náà tiẹ̀ máa ń pe Àjàní Bello àbí bàbá yẹn tẹ máa ròyìn pé àgbà Yorùbá ni níjọ́ tó pírìtì tó mo gbọ́ wá sí ẹ̀kan tó ń sọ pé Yorùbá ò dá Yorùbá ò ṣe kinní kan pé tó bá já Hausa léèyàn sẹ̀ ó máa pààyàn ni ṣùgbọ́n Yorùbá ò ń pààyàn I was shocked irú àwọn èèyàn wo ni eléyìí torí Ọlọ́run eléyìí tó jẹ́ kán wá bílẹ̀ Yorùbá ṣe máa da bọ́ ṣe máa gbé sàré àwà làwọn èèyàn wá káàkiri so forget about those ones ẹ jẹ́ ká tún lọ sí traditional do we have traditional leaders? We don't have. Ẹ woru bàbá wa bàbá Ẹlẹ́bùúbọn tán wà ní Òṣogbo àbíbo náà tiẹ̀ wà. If you listen to that baba, the kind of wisdom that comes out of his mouth, the man, is knowledgeable. But bí bàbá yẹn nípa ìgbéjáde ilẹ̀ Yorùbá bá ṣe máa gba òmìnira, ó máa pa lówe ni ó máa ṣe parable ni. They are not courageous. Ẹ lágbára wà nílẹ̀ Yorùbá, Ògún wà, kìnnìkan wà, àwọn bàbá wa wọ́n lágbára. You as someone that is a researcher tẹ́ mọ̀ gbogbo ìdí kíní yìí ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa dìde bẹ́ẹ̀ ṣe máa fi ọ̀rọ̀ lásán bí àràbà ọ̀rọ̀ lásán tẹ́ fi máa sọ táwọn Fúlàní tán máa rìn lọ irọ́ ni so we don't have them just forget ṣẹ́dẹ̀ tí ò bá ti lè sọ̀rọ̀ pẹ́ẹ́kẹ́ báyìí forget about them so we don't have them we don't have social leaders. We are our social leader bàbá òbèrè bàbá ti dàgbà kì í Sani Adere sáwọn lè máa sọ pé kó wá sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá bàbá tó jẹ́ pé bàbá bísínẹ́sì tiẹ̀ ló ń ṣe Alhaji Dangote àwọn yẹn àti Dangote àtẹ̀yí tí ò Dangote àti Chukwuma àti gbogbo ẹ̀ làwọn ń kì í tiwọn káwọn fi gbowó tiwọn look at all our youths there is this boy wọ́n pè ní Nas boy boy yẹn máa ń ṣe skit gan skit ẹ̀dẹ̀ máa ń dùn gẹ́lẹ́ mọ̀ pé Yorùbá ni ó sọ̀rọ̀ kan jọ́ kan mi mẹ́nìkan tó pè ní Yorùbá come here these Yorùbá people do ó dínà Yorùbá and you know why
don't blame him. Surely to them, Yorubas are poor, Yoruba dirty, Yoruba killing, Yorubas are criminal, Yorubas are cruel. And with Macron, they find almost every opportunity to deny their lineage. They can use Yoruba language to make money. They can use Yoruba culture. They can use Yoruba space, Yoruba land. But when it comes to anything that, protects Yoruba heritage, they deny it. You know why? Because they don't have, there's nobody as a symbol of, of reverence. To them, Yoruba is nothing. Yoruba is useless. Traditional leaders, Ṣọ́ọ̀ni labẹ́ sọ ni àbódìdí kí lorúkọ bọ̀bọ̀ bọ́ì tí Tinubu tó fi jọba lẹ́kọ̀ọ́ yìí Ẹlẹ́gùṣì tí yẹn dànù gbàgà tó ní yẹn tó bá ti ń gbalẹ̀ Yorùbá tó bá ti fẹ́ ṣe Yorùbá nation yẹn gan Èkó máa dádúró ni Èkó ní bá Yorùbá Èkó ń sara Yorùbá olórí burúkú ẹgbẹ́ àtẹ́fẹ́ dẹ̀bẹ̀ dìbò 2023 tí àwọn Ìgbò tán ti yí wọn lágbo dànù gbogbo náà bẹ́ síta tán sọ Yorùbá ẹ má jẹ́ kán gbalẹ̀ kó ilẹ̀ Yorùbá ni ẹ má jẹ́ kán gbalẹ̀ kó so wọ́n mọ̀ ń gbà yẹn pé ilẹ̀ Yorùbá ni àwọn olórí burúkú dédé so all these people they are very very useless. So don't let any one of them. It is too late for them to talk. Don't let them cause distraction to us. Let us remain focused because our Lamagbarawa. Now let me talk about Tinubu. Who is Tinubu? Now, Sherry, torí tá bá gba ilẹ̀ wa, ẹnikẹ́ni ẹ̀dákẹ́dẹ́ yẹn tó bá fẹ́ hold any post, no matter how simple, no matter how small. Ẹni tó bá fẹ́ hold the political post, no matter how small, ní ilẹ̀ orílẹ̀-èdè wa tá ń lọ, ó gbọ́dọ̀ jẹ́ ni tá a mọ bàbá ẹ̀ tá a mọ ìyá ẹ̀ tá a mọ bàbá ẹ̀ tá a mọ ìyá ẹ̀ tá a mọ ìdílé ẹ̀ tá a mọ agboolé tó ti jáde wá tá a mọ ẹni tó sún jáde tá a mọ omi tó mu tá a mọ ibi tó ti wá. He must be such a person. And that is the problem tá a ní nílẹ̀ Yorùbá sí. The question is, who is this Tinubu? Let me give you another example. When I wanted to get married, because I'm from a broken home, but I'm not a bad guy. I'm a child of God. I'm not a bad guy. I'm a good guy. And everything that I went through, I don't want to raise, want my children, to go through that. I'm a good guy. But do you know what? My parents-in-law, they were concerned. One vet me to the last. In every area, in every aspect, one vet me, but boy, because they were so scared. They were like, but at the end of the day, one repair, but boy, whatever may have happened, it's not his fault. And a meeting one at the broken home. I was raised in a home, a very loving, a very good home. I have stepmom, I have my aunties, I have my uncles, money, grandparents, meeting more dagbasa and one, mo gbé láàrin àgbàlagbà, mo gbé láàrin ọmọdé, wọ́n kọ́ mi, mo tún wá tún ara mi kọ́. But for the fact that pé broken home ni mo ti wá yẹn, it was a concern. So, and I appreciate my, my parents-in-law. Mo ṣe understand ni. Mo ṣe understand now. I mean, mo sọ̀rọ̀ case of a single parenthood, and of single parenthood, ni mo sọ̀rọ̀ yẹn o, and a product of a broken home. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ Tinubu. Who is Tinubu? Today, tí mo sọ̀rọ̀ yìí, is May 5th, 2025. Tá a bá rí ẹnikẹ́ni tó lè jáde tó wá point back pé bàbá tó fi okó díẹ̀ tó fi bí Tinubu rẹ̀, ìyá tó fi òbú ẹ̀ tó fi bí Tinubu rẹ̀, àbúrò Tinubu rẹ̀, ẹ̀gbọ́n Tinubu rẹ̀, àbúrò Tinubu rẹ̀, kọ́sì Tinubu rẹ̀, nephew Tinubu rẹ̀, ìlú tá ti bí Tinubu rẹ̀, ilé ìwé tí Tinubu lọ rẹ̀, I'm ready to give that person $1,000. Nigeria ti gbàgbà kúgbà. And that is the genesis of our problem in this nation. We don't have anybody, that can say this person who is Tinubu tẹ́ lọ gbé wá tó wá di jàgàbá tó wá di problem sílẹ̀ Yorùbá kò lẹ́bí kò níran àmọ́ bí tó ti ṣẹ̀ wá. Tinubu was not brought up properly. He was not trained. At all. That is why tó jẹ́ wípé lẹ́yìn owó náà tún ni. Everything that he has achieved in his life is by usurpation. Bí kò pààyàn kó léyàn lọ kó fúnyàn lówó ẹni tí ó gbà kó lẹ́mọ́lẹ̀ kó fọ́ lórí kó dàbí kan rú láti lẹ̀ because the guy grew up in the street.
he is a criminal. He learned criminality from the street. Criminal. Àmọ́ ilé ẹ̀, àmọ́ bàbá ẹ̀, àmọ́ ìyá ẹ̀, àmọ́ ìlú ẹ̀, àmọ́ ẹni tó bí, àmọ́ ibi tó dàgbà sí, ilé ìwé tó lọ, everything is shrouded in mystery. And that is the kind of person tẹ́ ẹ gbé gbogbo agbára lẹ Yorùbá tẹ́ ẹ gbélé lọ́wọ́. Ẹ̀yin ọba wa tẹ́ ẹ pera yín ní ọmọ oníbìníran, tẹ́ ẹ ní bàbá, tẹ́ ẹ ní ìyá, tẹ́ ẹ ní ẹ pé ìdílé yín ló ń joyè, ìdílé yín ló ń ṣe kíní kan. Ẹ̀yin àgbààgbà lẹ Yorùbá tán pín sílẹ̀ Yorùbá. Ẹ gbé agbára ilẹ̀ Yorùbá, ẹ gbé sí ọwọ́ ọmọ tá a mọ ibi tó ti ṣẹ̀ wá, ọmọ àlè ọmọ ìrankíran, street boy, someone that grew up in the street, someone that was never brought up by proper parents, someone that lacked parenting. So at that person, someone that is almost 90 years, so n sì láṣẹ wá change ẹni tí ò ní proper parenting láti lẹ̀, ẹni tí wọ́n kọ́ tó jẹ́ pé ó dàgbà from the street ni. He's a street guy. He has always been criminal. Ọmọ tó jẹ́ pé kó tago láàrin Èkó, kó jàgbà kan jáṣẹ́ nígbà kan ṣe kankan tó fi dàgbà tí àwọn criminal tán mú tán bíngẹ̀ pé ọmọ ẹ̀ ó smart gan gbé cocaine gbé gbogbo ẹ̀ tó fi dàgbà nìyẹn. Ẹ wá fún lágbára ilẹ̀ Yorùbá, ẹ wá ní ẹ ó máa gbélé àbí kínní, gbogbo yín ó máa fi yín ṣẹrú for life. And that is why he will set the whole Yoruba race, he will set the whole Yoruba land for some personal gain. Somebody that was not brought up properly, oni gbogbo yín wá mú as leader ní Yoruba land. That is why tó jẹ́ pé kò lè so èso rere. Àwọn kan sọ ọmọ Arágbìjí ni, ọmọ Arágbìjí ni, ọmọ Arágbìjí ni àbí mo gbà fún yín. Kí ni pàtó ti at least okay tí n bá sọ pé ọmọ ìlú kan ni mí, torí by now gbogbo títì tó wọ̀ Arágbìjí ẹbọ ṣáà ti di president káṣẹ sọ pé kò ṣe yẹn nígbà tó wà lẹ́kọ̀ọ́, gbogbo títì tó wọ ẹbọ ní president sí kó tẹ wá wò pé òkè ọmọ Arágbìjí ni mí, ìlú bàbá mi, ìlú Peter ti bí mi, jẹ́ kí n tún ṣe kó tún gbogbo títì ẹ̀ ṣe, kó jẹ́ pé àwọn ọmọ Arágbìjí gan náà máa jáde sí pé ọmọ wa lélẹ̀ kìnnìkan ẹ lọ́mọ Arágbìjí ni. Èmi ń sọ fún yín that is the genesis of our and that is why I'm doing this video, I'm doing this audio so that gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé Tinubu yìí ẹ máa mọ̀ wípé you are heading into a ditch. This guy has no traces. This guy kò ní ilé ní ilẹ̀ Yorùbá as in me sọ pé house o, I'm not talking of physical house, I'm talking of ilé, kò ní ìran, kò ní ẹbí. Ṣé tẹ́ bá mú mi sìn tẹ́ bá mú mi sìn bàbá mi máa fi hàn yín, ìyá mi máa fi hàn yín, mo mọ̀lú bàbá mi, mo mọ̀lú ìyá mi. Ṣé rí ìdílé ilé mi, agboolé mi, I let my agboolé mi, mo ti débẹ̀ last year, maybe like 40 or 30 years ago, mo ti dé agboolé mi gangan ní ìlú Ilé Ifẹ̀, mo ti dá agboolé mi sí bí 30 years ago ni. But you know what? Tí n bá múra sí tí mo lọ sí inú agboolé mi, bàbá mi ò nídìí láti tẹ̀lé mi lọ, ṣóyè yín. Tí n bá lọ sínú agboolé mi, tí mo rí àgbàlagbà kan nínú agboolé mi, ṣóyè yín, tí mo bá wọn sọ̀rọ̀ tán ní àmọ́ bí agboolé ni mo ti wá tán ní báwo ń tiẹ̀. Nígbà tí bá sọ̀rọ̀ tí n bá dárúkọ ilé wọ́n á mọ̀ mí pé ìwọ rèé. Wọ́n lè má dojú mi mọ̀mọ́, ṣóyè yín, wọ́n lè má dáfọ́ sí mọ̀mọ́, but tí n bá sọ̀rọ̀ wọ́n á mọ̀ mí because mo lókun dì, wọ́n máa mọ̀ pé ẹ̀ ń báyìí ló bí, mo ní cousin, mo ní nephew, mo ní aunty, mo ní brother, mo ní uncle, mo ní sister, mo ní mo ní gbogbo wọn káàkiri, mo lẹ́bí, mo lára, mo ní iye kan, mo ní bàtàn, mo lọ́rẹ̀ẹ́, àwọn tá a jọ lọ primary school wà, àwọn tá a jọ lọ secondary school wà, àwọn tá a jọ lọ sí university wà, mo mọ everybody amọ́ra wa. Tinubu látijọ́ tẹ́ ti ń tẹ̀lé, ta ló lè sọ fún pé àbúrò Tinubu rè, ẹ̀gbọ́n rẹ̀ rè, ìyá rẹ̀ rè, bàbá rẹ̀ rè, ilé tó ti jáde rè, agboolé wọn rè. Everything is shrouded in mystery. Ilé ìwé tó lọ rè, àwọn tó jọ lọ ilé ìwé rè, irọ́. How can you build the integrity of your leader, of your supposed leader, of a race so big, so wonderful, so great a race like Yoruba race, and build it on lies? No integrity, no value. How can you build gbogbo ẹ̀dẹ̀gbẹ́ gbogbo agbára lẹ Yorùbá ẹgbẹ́ sọ́wọ́ Tinubu? Ṣé wẹ́n tó yẹ ká máa tẹ̀lé nìyẹn? If you see nǹkan tí Tinubu tó jára mọ́ dáadáa máa rí pé agbèròism ni. Kó dágbèrò sílẹ̀ ibi tó sport because nǹkan tó mọ̀ nìyẹn, nǹkan tó dàgbà sí láti ilẹ̀ nìyẹn. He has always been a street boy right from kékeré. He has always been a street boy.
Everything that he acquired in his life, he acquired it by himself. Kò lẹ́bí, kò lára, kò níye kan, kò ní bàtàn, kò lẹ́ni tó lè bá sọ̀rọ̀ tó lè gbọ́, kò dàgbà sọ́wọ́ ẹnì kankan, ó train ara ẹ̀ dàgbà ni. Such a person should not be in a position of leadership. Ẹni tí ò lè tó lè, tí ò ní ilé. You see, I went to a seminar, when we talk about leadership. I've attended so many trainings because if you want to give me a project you want to do as an individual, just look at me. Am I married? Do I have a wife? Do I have children? Do I have people that I've trained? Ṣé mo láwọn tó jẹ́ pé ó ní sọ pé ẹni báyìí ẹ̀ntàrí àṣírò mo dẹ̀rẹ̀ ṣé mo ní ẹbí ṣé mo lè kó ẹbí jọ ṣé mo lẹ́ tó ń gbọ́ràn sí mi lẹ́ ṣé mo lè kó ẹbí jọ ṣé mo lé ẹni tó jẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ wọ́n lè pè pé lágbájá ẹbẹ́ ní báyìí sọ̀rọ̀ tí máa gbọ́. For me kan tó lè fún mi responsibility wọ́n máa wò pé èmi gan ṣé bí mi tó ṣé mo ní ilé ṣé mo lè tó ẹbí ṣé mo lè dẹ́bí tó. Somebody that cannot have control over one or two person, ẹgbẹ́ gbogbo òlù ẹgbẹ́lé lọ́wọ́. Somebody that doesn't have integrity, somebody that doesn't have background. Zero integrity, absolute zero integrity. It's all about usurpation all his life. Gbogbo ilẹ̀ tó gbà lẹ́kọ̀ọ́ ẹ lọ wádìí ẹ̀ bí kò pààyàn kó lélẹ̀ kó sísì ẹ̀ kó gbà kó fèrú gbàbùkún kó ṣe gbogbo ẹ̀. Bẹ́yàn bẹ́yẹn lẹ gbé agbára lẹ Yorùbá lẹ́lẹ́gbẹ́lé lọ́wọ́. Ọlọ́run ní fún gbogbo yín ṣe. Inú oṣù yìí gbogbo yín máa wọgbó dànù. Bẹ́ẹ̀ni. Adé jẹ́ kí n sọ kíní kan fún yín gbogbo yín tẹ́ ń ṣiṣẹ́ pọ̀ lóṣèlú àtẹ̀yìn tí Tinubu tó ti fún lówó tán ti kórè yín sínú ọ̀sà tán kórè yín sínú òkun tẹ́ fẹ́ da gbogbo ìrìn àjò tá ń lo ẹrú. Ìgbérara làrá ń ké wọlé ìgbérara gbogbo ẹnikẹ́ni tó bá láàní ṣe àṣeyọrí ní ìtẹ̀gùn tá tẹ̀ yìí ó jẹ́ dúpẹ́ onítìrí ni o ó jọba ni o ó jẹ́ ìgbérara làrá ń ké wọlé ìgbérara. So I just want to encourage every one of us. You don't have any leader. You have yourself. And let me tell all of you, if we don't fight this fight, can't achieve MY, can't gba sovereignty wa. I'll just tell you one or two dangers to happen. Number one, Yoruba, we will be slave for life. Ṣé ara àwọn ọmọ wa tó ń bọ̀, àwọn yẹn weak gan o, àwọn yẹn ò tiẹ̀ mọ̀ kankan. By that time, Fulani á ti gba control of even our political class in Yoruba land. Wọ́n ti gba control everything. Ṣé rí pọ́n sponsor gbogbo àwọn olúwo gbogbo àwọn náà dandan wọn kán máa sọ pé Ògùn ọ̀dà ẹlẹ́bọ ní Yorùbá kìnìkan. Ṣé máa ṣe ọ́díò kan nípa Ògùn ní ilẹ̀ Yorùbá agbára tí Ọlọ́run fún Yorùbá máa ṣe ọ́díò yẹn after ilé. But I just want you to know wípé the only way tá a fi lè gbára wa tá a fi ní di ẹrú àgbáyé because àwa ilẹ̀ Yorùbá náà fi máa kó ogun third world war tán fẹ́ jà yìí o tí a bá gbára wa we will be slave forever. Ní new homeland wọ́n máa lé wa níta ṣẹ́rí bí Trump ti ń ṣe wọ́n máa lé wa kúrò níta inú ilé àtúníráyè nínú ilé ṣó ti yé yín wọ́n máa lé wa níta àtúníráyè nínú ilé ṣé bá ti fẹ́ lé gbogbo Yorùbá kó tán lẹ́kọ̀ọ́ báyìí ẹ má wọrí wọ́n ì máa lé yín kó Ìbàdàn wọ́n á lé yín kó l'Abẹ́òkúta wọ́n á lé yín kó l'Ákúrẹ́ kò dẹ̀ síbi tẹ́ ń sá lọ ẹ má rò wípé máa lọ sínú oko àbábà yín o Fúlàní ti wà ń bẹ àwọn yẹn ti gbàbẹ̀ they will finish us completely. We are already being finished completely but we are not completely finished until we give up. Adara fún wa Yorùbá nation no going back. Ẹ̀yin politician wa nílẹ̀ Yorùbá ní Nàìjíríà general kókókó là ń rán fàdí tí tó bá dojú ṣúṣú fùrà là. Ẹ̀yin politician ọmọ Yorùbá fẹ́ jáde fúnra lì ní méyì ni ní agbára Ọlọ́run ní méyì ni ọmọ Yorùbá fẹ́ jáde fún sọjí àgbàyanu ìsọjí ìtàláwà ọmọ Yorùbá fẹ́ jáde. Airport dẹ̀ máa close down ni kò ní ṣiṣẹ́ airport ò ní ṣiṣẹ́ seaport ò ní ṣiṣẹ́ everywhere máa shut down ni southwest máa paralyze ni. Ẹ̀yin ìjọba ẹ̀yin politician ní Nàìjíríà
ẹ má dá wa dúró o, ẹ má dá ọmọ Yorùbá dúró o. Bẹ́ẹ̀ ni àwa ò ní ìbọn a ní ohun tó jù bọ́n lọ. Àwa ò ní ìbọn a ní ohun tó jù bọ́n lọ. Bí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì bá ya wèrè a máa já wọn lọ́rẹ́. Àwa ò ní ìbọn a ní ohun tó jù bọ́n lọ. A ní ìbọn o ṣùgbọ́n a ní ohun tó jù bọ́n lọ o. Ọmọ Yorùbá leléyìí tó fẹ́ jáde o. Eléyìí ò ń ṣe àwọn ọmọ yẹn sàṣì o, kò ń ṣe àwọn ọmọ yẹn bá gọ́ọ̀mẹ̀ntì o. Ọmọ Yorùbá, kí ni mo wí? Ọmọ Yorùbá a ní ìbọn a ní ohun tó jù bọ́n lọ. Ẹ̀yin police tó fẹ́ rán wa, ẹ̀yin DSS tó fẹ́ rán wa, ẹ̀yin sójà tó fẹ́ rán wa, ẹ jẹ́ kó rí yín kó pé, ẹ jẹ́ kó rí yín kó pé. A fẹ́ lọ sórí M1 diplomacy ni bàbá wa, bàbá alárùbáríkà Professor Banji Akíntóyè pẹ̀lú Chief Sunday Adéníyì Adéyẹmọ Ògbówóṣà. Diplomacy ló fẹ́ fi ṣe gbogbo kìíní pẹ̀lú àwọn tó yí wọn ká tọ́jọ́ ń ṣètò bá ṣe máa kúrò nínú oko ẹrú Nàìjíríà. Wọn ò fẹ́ ṣé lájọ tí Chief Sunday Igboho tó ti ń kó àjẹ tó ti ń pe rally ṣé ẹgbẹ́ kan pààyàn kan rí ni? Pààyàn kan rí o, kò ní jẹ́ èèyàn kankan lọ́wọ́ o. Àwọn ọmọ Yorùbá ò ń fa wàhálà o, jẹ́jẹ́ wa là ń lọ o, à ń ṣe rally jẹ́jẹ́ ni o. Diplomacy la fẹ́ fi ṣe léyìí náà, jẹ́jẹ́ ni, jẹ́jẹ́ lọmọ Yorùbá ń lọ ni. Ṣùgbọ́n ẹ má wá tẹ́ wà ní rùmọ́lẹ̀ o, ẹ má tẹ ọká ní rùmọ́lẹ̀ o, ẹ má drop ọmọ Yorùbá kankan o, ẹ má mọ ọmọ Yorùbá kankan sínú police station yín o, ẹ má mọ ọmọ Yorùbá kankan o, ẹ má ṣe wá ní jàǹbá o, ẹ wá protect wa ni, ẹ wá guide wa ni o. Ọmọ Yorùbá fẹ́ jáde o, ṣé ń gbọ́ nísìn? Kókókó là ń rán fadití o. Bẹ́ẹ̀ ni kókókó là ń rán fadití o. Ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ arọ́ tó bá gbọ́n ni o. À ń kìlọ̀ fún yín báyìí nísìn o. A fẹ́ ṣe rally, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, tó bá ti pe rally wa ẹ jẹ́ ká jáde tán, ohun tá lè fi gbára wa sílẹ̀ nìyẹn o. tó ràn politician yìí wọn ò nífẹ̀ẹ́ wa o, wọn ò nífẹ̀ẹ́ wa, wọn ò láìkí yín o, ìkà ni wọn o. Àwọn ìyàwó wọn, ọmọ wọn, immediate family wọn tó bá ti wà òkè ṣe tẹ̀lé bàbá Tinubu yẹn gùdù nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àdẹ̀tún fáwọn tó bá mọ̀ pé òun fẹ́ rán níṣẹ́ jàǹbá, iṣẹ́ aburú, iṣẹ́ òṣì, iṣẹ́ òfò, iṣẹ́ tó dẹ̀ pé máa fi favour ẹ̀ ni, kò rán yàn. Ohun tí ò bá ti ní favour bàbá Tinubu lè náwó lé lórí, torí ẹ̀yin ọmọ ó ti mọ̀ pé ó ti rí pé ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ wúlò fóun, ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀ wúlò fóun. Ó pè ẹ̀ kó yẹ àwọn Chinese kan máa kó gba àwọn nǹkan tẹ́ máa fi ṣọrọ̀ ajé tó máa fi jẹ́ kí ọkàn yín balẹ̀ ní Nàìjíríà. Bàbá Tinubu kò ráyè títí yín, tó bá ti ẹ̀lẹ́yìn àwọn ọmọ ẹ̀ máa yẹn wà selfish, so ẹ gbára yín kúrò o. A lè má bá báyìí lọ o, a lè má bá báyìí lọ. Oṣù yìí ni May yìí ni ọjọ́ là tí mọ̀, tó bá ti pe rally wa gbogbo yẹn ẹ jáde o, kò sí ohun tó fẹ́ ṣe fún wa. Right wa ni, self determination is our right and it's not a crime. Right wa ni ká ṣe rally. Ẹ má jẹ́ kán intimidate wa, ẹ má jẹ́ kán yín bí mo dẹ̀ ṣe ń sọ náà, tẹ́ bá ti fẹ́ jáde kú òun lé, torí olórí burúkú ni Nigeria government látòkèdókè wọn, olórí burúkú ni gbogbo wọn lásọ̀rọ̀ kì yẹn. Wọ́n máa fẹ́ ní káwọn èèyàn wá fi tear gas kọ́ lè fi scare yín. Ẹ ti mú handkerchief, ẹ ti fi sínú kerosene jáde, kẹ́ fi sínú nylon kó má bàa lè dry or anything, ẹ ṣáà fi síbẹ̀ kó má bàa lè dry. So tàbí kẹ́ mú powder milk, ẹ fi sínú omi ragolis water, kẹ́ shake ẹ gbé sínú báàgì, tẹ́ bá pọ̀n sẹ́yìn. Tó bá ti yin tear gas wọ́n máa ṣe ìṣe wọn ni wọ́n máa ṣe. Tó bá ti yin tear gas yẹn ẹ fi bọ́ ojú, kò ní ìfẹ́tì lójú yín ṣáṣẹ́ ti gbọ́. Ẹ mú toothpaste dání, ẹ mú brush yín dání, ìtàláwà orí ta máa kọ́ nìyẹn, ìtàláwà fẹ́ gbẹ̀tọ̀ wa ni. Yorùbá ń lọ ìtàláwà. Bẹ́ẹ̀ ni ẹ mú toothpaste dání, ẹ mú brush dání, ẹ mú nǹkan tẹ́ pé tear gas kò fi ní ràn yín, ẹ mú dání, ṣe ti gbọ́. Bí mo dẹ̀ ṣe ń sọ náà, ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá ẹ ra oúnjẹ sílé, ẹ jẹ oúnjẹ sílé. Ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ arọ́ tó bá gbọ́, ẹ ra oúnjẹ sílé. Ẹ̀yin tẹ́ wà lóyìnbó ẹ jọ̀ọ́ ẹ ṣàánú àwọn èèyàn yín tó wà ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, kò tẹ̀ sí òtún kẹ́mi pẹ̀lú Nàìjíríà. Ẹ ṣàánú àwọn èèyàn yín tó wà nílẹ̀ Yorùbá, ẹ ra oúnjẹ sílé, send owó fún ẹ jẹ́ kó ra oúnjẹ sílé, because everywhere máa shut down, southwest máa paralyze ni. Bẹ́ẹ̀ ni wọ́n ní títa ríro là ń kọlà, tó bá jiná tán ẹ̀wà ló ń dà, àdùndẹ̀ ló máa ń gbẹ̀yìn ewúro. So ẹ jẹ́ ká rọ́jú. Wọ́n ní ká gbàwẹ̀ ká má bàa gbàwẹ̀, ká gbàwẹ̀ ká má bàa gbàwẹ̀. Bẹ́ẹ̀ ni ká jìyà báyìí ká má bàa jìyà, ká má jìyà ayérayé. Ṣe ti gbọ́ àmọ́ pé ẹ̀rí mi wá sí pé àwọn lọ ṣọ́ọ̀bù, àwọn fẹ́ ṣe patí, àwọn fẹ́ ṣe kinní kan, àwọn fẹ́ ẹgbẹ́ gbogbo yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ sì máa lọ sí ṣọ́ọ̀bù. Èyí ọjà tẹ́ ń tà láti jọ ìkí ló dà. Bẹ́ẹ̀ ṣe ń pa lẹ̀ ṣe ń nà, bẹ́ẹ̀ ṣe ń pa bẹ́ẹ̀ lẹ̀ ṣe ń nà. Ìgbé ayé tí ọmọ Yorùbá tọ́lọ́run dọ́mọ Yorùbá kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni basic amenity wọn fún yín ní Nàìjíríà, kò sí iná, kò sómi, títì ò dá, ọ̀nà ò dá, kò síṣẹ́, kò sí nǹkan kan, wọn fún yín ní nǹkan kan. Bọ́dẹ̀ ṣe ń jí yín gbé wọn kí ẹ̀. Hello.
hello. ẹ pẹ́ tó. ẹ ṣe gan ẹ fẹ́ bá a dá sétò ẹ ṣe gan ẹ ṣe. adúpẹ́ àwa ni ẹ ṣe gan ẹ ṣe bẹ́ẹ̀. ní sinmi kókò ní ẹ̀yìn lágbára àmín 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 o àmín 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 ẹ ṣe ẹ ṣe. ṣé ẹ rí àwọn ọmọ Yorùbá lèmi fẹ́ bá sọ̀rọ̀ ọmọ Yorùbá àtàtà àwọn òríjínà ọmọ Yorùbá ọmọ ọkọ tó jẹ́ pé omi àtẹ̀jẹ́ wọn Yorùbá ló ń ràn lára wọn. ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀dọ́ dédé àwọn bàbá wa ti fẹ̀nà sọ̀rọ̀ fún yín wọ́n ti ká bí òwe fún yín pé ẹ lọ dúore tó ń bọ̀ yìí ilé ògbà ọ̀nà ògbà ló máa jẹ́ o ẹ lọ dúró ẹ má jẹ́ kọjá ọjọ́ àjò lẹ́ máa rí kan náà o gbogbo ọmọ Yorùbá ẹ lọ dúró ẹ lọ dúró ní tó ń bọ̀ yìí wọn àgbọ̀rọ̀ fi gbogbo ẹnu sọ ni o àwọn ní ẹni bá wẹjú lẹ́rù ń bà ni o ẹni wẹjú lẹ́rù bà. ẹ dẹ̀ mọ̀ wípé iná àtẹ̀tù òun lọ̀rọ̀ Nàìjíríà àti Yorùbá sìn iná àtẹ̀tù ni ìkan máa gbiná sáà ni ó di dandan so ẹ̀yin ọmọ Yorùbá ẹjọ́ afọlọ́ọ̀bẹ̀yìn ni atúbẹ̀yìn ni o fáfàní ara yín ni o kò sí fáfàní ti tàwa tá à ń sọ̀rọ̀ o fáfàní ara ti yín náà ni ẹ lọ dúró rí ẹ má jẹ́ kẹ́nìkan kan parọ́ fún yín pé Báíbù àti Kùránì ni irọ́ lọ bá ń bẹ̀rẹ̀ tó bá dọjọ́ ta ẹ ṣe fíìmù yẹn àá fi hàn gbogbo àgbáyé irú agbára tí Ọlọ́run fún ọmọ Yorùbá gbogbo àgbáyé gbogbo àgbáyé rẹ máa gbé pé àṣìlú kan bẹ tó ń pè ní tó ń jẹ́ Yorùbá so ẹ lọ dúró dáadáa ẹ lọ dúró re o tó bá dẹ̀ díjọ́ tán bàbá bá ti gbéra lé ẹ jáde tán ilé lóko lódò lẹ́yìn odi gbogbo ibikíbi tọmọ Yorùbá ọmọ Yorùbá bá ti wà ẹ jáde èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí èmi ò ní wà nílé ìtalẹ̀ mi máa wà ẹ bá ń gbọ́ ìtalawa ni o ìtalawa fíìmù yẹn ò ní sẹ́yìn gbogbo wa àdéhùn máa dédé lẹ́lẹ́ mi lágbára láti Èdùmàrè àjọ máa wà nínú fíìmù ni agbára Ọlọ́run nítorí wàá gbà la máa fún a máa gbára wálẹ̀ lọ́wọ́ ìjọba Nàìjíríà lọ́wọ́ ìjọba amúnisìn a máa gbára wálẹ̀ wọn bàbá wa sọ̀rọ̀ gan bàbá Akíntóyè wọ́n ti sọ̀rọ̀ lánàá wọ́n mi wá tẹ́ bá ní ọ́dọ̀ yẹn lọ́wọ́ ẹ bá play rẹ̀ fún wọn kán gbọ́ ẹ bá play rẹ̀ fún ọmọ Yorùbá kán gbọ́ bàbá sọ̀rọ̀ lánàá wọ́n fẹ̀nà sọ̀rọ̀ ọjọ́ ní ká ẹ máa kà ẹ máa kó oṣù mọ́ ó ti ní oṣù táwa yìí náà ni kò ní pẹ́ kò ní jìnnà ní oṣù táwa yìí ni ẹ dúró de bí announcement lẹ́nìbọ̀dì dúró de ẹ jọ ẹ jáde ìwọ́n tó bá jáde náà tó bá wà nílé ikú tó bẹ́ẹ̀ pa máa pa ẹ̀ kátẹ̀ wá sọ ọmọ Yorùbá kankan ò ní kú lágbára Ọlọ́run gbogbo ọmọ tákàrà bá kó wọlé epo báyìí ló máa ń kó jáde padà gbogbo àwọn tá a bá jáde la máa wọlé padà lára ànífẹ̀jẹ̀ nìkan kan ṣe tútù lẹ́yìn àwọn ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ni ìwọ́n tó bá ti lọ gbà fún bàbá Akíntóyè ọgbà fún olóyè Sunday Igboho ọgbà fún gbogbo àgbààgbà tó wà nínú Yorùbá nation tó ń wá kí ọmọ Yorùbá bọ́ lóko ẹrú tó ní kí ni wọ́n sọ irú yín ẹ̀yin lẹ máa bógun lọ lọ́jọ́ yẹn agbára lọ ẹ máa bógun yẹn lọ ni torí pé kí ni ogun ti wọlé ogun ti dé ọ̀rẹ́ tó ti wà lẹ́yìn ìkúlé lẹ́yìn ó ti ń kànlẹ̀kùn ó ti fẹ́ wá sẹ́nu ọ̀nà lẹ́yìn láti kànlẹ̀kùn ogun ti wà lẹ́yìn ẹ̀yìn lẹ́yìn ó ti fẹ́ rẹ̀ kànlẹ̀kùn wájú lẹ́yìn gbogbo tẹ́ bá gbà lẹ́yìn náà kẹ́ dúró kẹ́ jáde tán kẹ́ dúró re ẹ dúró re ọ̀rọ̀ Yorùbá ní sọ̀rọ̀ ń ṣe tán pèèyàn fún o pé wá darapọ̀ mọ́ wa àpínwó bẹ́ẹ̀ o àfi ń sọ lóṣèlú o wọn àpínwó bẹ́ẹ̀ o jà fúnra ẹ ní o kọ́ dẹ̀ jà fún ẹ kọ́ jà fara rẹ kọ́ jà fúnra ẹ ó ti pẹ́ tán tó bí àwa ẹ̀ mẹ́tí sọ pé Nàìjíríà máa da Nàìjíríà máa da àwa náà tún dàgbà bàbá wa lọ́kọ́kọ́ pé Nàìjíríà máa da àwa náà tún débẹ̀ àtúnpariwo Nàìjíríà máa da ọ máa da máa da nísìnyí àwa náà ti bímọ ẹlẹ́sìn èmi tí mo bá ń sọ̀rọ̀ ọmọ tèmi wà yunifásitì kẹlẹ́ wọ̀ pé mi ò kéré ní ayé èmi tí mo bá ń sọ̀rọ̀ ọmọ tèmi náà yunifásitì lọmọ tèmi náà wà so ìpẹ́yìn sùn náà òun náà máa tún bímọ òun náà ti ń pariwo ó ní Nàìjíríà máa da lòun náà ń gbọ́ lẹ́nu tiwa òun náà ti sọ pé wọ́n ní Nàìjíríà máa da tọ́ba yára sì sọ ọmọ tó náà bá tó bí náà òun náà máa tó sọ pé bàbá náà tó ní Nàìjíríà máa da níṣìí àwọn ọmọ tiwa náà máa ọmọ táwọn bá bí náà sí àwọn náà máa sọ pé bàbá wa náà sọ pé Nàìjíríà máa da níṣìí àwa ṣùgbọ́n ẹ tá àfẹ́kàn ọmọ tiwa máa sọ ní pé bàbá wa ló gbà wà lẹ̀ bàbá tó bí bàbá àwọn ló gbà àwọn sílẹ̀
lóko ẹrú níta afẹ́kọ́ máa gbọ́ nìyẹn ẹjọ́ tó ọlọ́run gbogbo ọmọ Yorùbá náà bàbá bá ti pé rálì ẹ̀ jáde tó o bá lọ jáde tó wà nílé náà ó ṣe rẹ́ ni tọ́lá Fúlàní ti sọ̀rọ̀ àǹdí gbogbo ilẹ̀ Yorùbá wọ́n ti sọ̀rọ̀ àǹdí o kò ṣeré o kò ṣe Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì nìkan la fẹ́ bá jà o àtàn Fúlàní ni o kò dẹ̀ ṣe yíbo la fẹ́ bá jà so Fúlàní gangan wọ́n máa jáde wọ́n ti wà nílẹ̀ Yorùbá wo tó bá nílẹ̀ ọmọ pa lọ gun ọ̀kadà Haúsá kọ́ kàn ṣe mistake kọ́ fọ́ kan apá Yorùbá ẹ̀ wà bọ́jọ́ lápá ẹ̀ wọ́n ọmọ Yorùbá tó ní kúrò àwọn ìfẹ́ máa gbé ní káàkiri báàbù lọ́fẹ́ gbé ní Haúsá Fúlàní ń di oúnjẹ mọ́dì lọ kírun wọ́n ń di oúnjẹ mọ́dì wọ́n fi ń kírun wọ́n ń di oúnjẹ màpá wọ́n fi ń kírun Fúlàní ẹ lọ mọ́sálásí Jímọ̀ kẹ lọ wò ẹ lọ orí náà wò mọ́sálásí Jímọ̀ lọ Friday wọ́n máa ń di oúnjẹ mọ́dì kírun ni nǹkan àwọn dúró pẹ̀lú dága wọn bẹ́lẹ́gbẹ́ wọn 247 ni ìwọ ọmọ Yorùbá tó wá ní kó dúró dáadáa tó wá ní kí tẹ́fẹ́ ṣẹlẹ̀ kó sì nǹkan tẹ́fẹ́ ṣẹlẹ̀ wọn fi kọ́ wa pé wọn fi kọ́ wọ bẹ́ẹ̀ pé kọ́ sóògùn ikú pa ni o bàbá tó bí èmi ìmáàmù tó ń lídìí irun ni o èmi tí mo ń sọ̀rọ̀ bàbá tó bí èmi ó máa ń lídìí irun ni ìmáàmù mọ́sálásí tó ń lídìí irun lẹ́pọ̀ ló máa ń kírun fún wọn ìní ásámù irun àárọ̀ irun gbogbo ẹ̀ òun ló máa ń lídìí irun so kọ́ wa sọ pé kí ni wàá sọ pé torí pé bàbá tèmi ń kírun bàbá tèmi dẹ̀ tó ní Ògún ni ọmọ Ògún ni Ògúndélé là ń jẹ́ ní family house wa so kò sọ pé torí pé òun ń kírun fún yàn kó fi Ògún bàbá ẹ̀ lẹ̀ òun náà fẹ́ jẹ yẹn sùn nìyẹn torí pé kí ni àwọn alálẹ̀ tó jẹ́ bàbá tiwa tó gbé ṣe tó fi àwọn alálẹ̀ tiwa irú Ògún yẹn ṣe táwa àwa nínú family tiwa rẹ àwọn Ògún yẹn máa béèrè àwọn alálẹ̀ tó fi Ògún yẹn lẹ̀ fún àwọn máa béèrè lọ bàbá wa wípé ta fílẹ̀ fẹ́ kílé tó fẹ́ bá wọn nítorí táwa sọ́nà nìyẹn nítorí gbà wá lẹ̀ nílé tiwa ni mo sọ fún yín yẹn so ẹ̀yẹ́ wọn Yorùbá ẹ̀ jáde tán ìyá mi kò ní bàjẹ́ fún yín. ẹ ṣé mo dúpẹ́ tó bá dénú ẹ̀ á dòdìndín ẹ jáde tán ẹ ṣé gan ẹ ṣé so ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ tí bàbá wa sọ Professor Banji Akintoye kẹgbọ́. abẹ́rẹ́ mú tójú tí wọ́n tó fìdí ṣe gbọ̀dọ̀ tó fa gbèdé méjì ṣe bọ̀rọ̀bọ̀rọ̀ bí ẹ ṣe ti agbèdé méjì ṣe bọ̀rọ̀bọ̀rọ̀ lẹ fi ń kó wa mọ́ra bí ẹ ṣe ti ìdí ṣe gbọ̀dọ̀ lẹ fi ń kó wa mọ́ra tó bá ti lẹ́ni tó yẹ kẹ́ bá wí nítorí pé abẹ́rẹ́ mú tójú ti mú ní bìkítà sọ pé lágbájá kò ṣe tí ò dáa mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́ nítorí náà a mọ rírì iṣẹ́ tí ẹ̀ ń ṣe láwùjọ wa ẹ̀ káàbọ̀ sáàrin wa àtúnfẹ́ gbóhùn yìí lẹ́ẹ̀kan sí bàbá ẹ ṣeun. ẹ jẹ́ sọ kí ní ẹkú pàdé yẹn yóò dùn wọ́n lè dúpẹ́ orin tẹ́ ẹ̀kọ́ yẹn. bàbá wa Professor Banji Akintoye ló ń sọ̀rọ̀ o. ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀rẹ̀ ní kọ̀ọ̀kan pé ẹ má jẹ́ ara wa jà àti débi tá à ń lọ. nǹkan tá ò lágbára láti ṣe Ọlọ́run ti ṣe fún wa. Olúwa ṣeun. We are sure now wípé tá a máa dìde lọ́la láàárọ̀ ọ̀la tó wà níwájú wa rẹ̀ tá a bá náà ń lọ pé àti ilé ìtarí Nàìjíríà òkú tó ẹ̀yin ọmọ Yorùbá dé síta ẹ jẹ́ ká pariwo wáyé ìwà nǹkan fẹ́ jẹ́ra lè táyé àtijọ́ láti ilé ìta ṣe pé gbogbo wa ìpàdé l'Íbàdàn ìpàdé l'Ékòó ká pariwo títí tí tó bá di ìrọ̀lẹ́ kálukú á máa padà sílùú ibi tó ti wá irú yẹn kọ́ la fẹ́ ṣe yìí o. Every Yoruba town and village must show their hand, show their faces to the world wípé àwọn support our Yoruba nation. The West is going to be. Májèjì sọ wà níyẹn ni wípé gbogbo ayé á rí káàkiri ayé wípé àwọn ará bíi kì í ṣe pé few of people can gather sí ní kàtà pariwo no matter how large a crowd may be very 1 million gather àṣeyá lè fi 33 million ní Adó Èkìtì 33 million ní Abẹ́òkúta àti ìṣèwọ̀nyẹn rí ṣùgbọ́n rally that's one event and that's one town at a time. Our power share this time. But this is the last rally of the Yoruba struggle. This is the last rally. And it is a rally that will take place in every town and village in Yoruba land.
every town, every village, no matter how small, must show its face and show its hand. That's very important. Ó dàbí pé Dr. Adékúnjọ ṣe sọ̀rọ̀ dàbí àwọn kan wà láàárín wa tó ń jẹ́ àwọn èèyàn wa, àwọn Amẹ́ríkà tí wọ́n gbédè Yorùbá. So ẹ jẹ́ kí n kọ́kọ́ kí ní Yorùbá díẹ̀ náà kí wá padà wá sọ èdè tí àwọn wọ̀nyẹn máa gbọ́ torí yẹ ká gbọ́ nǹkan tá à ń sọ gan-an. Ọlọ́run ti gbé wa débi tá à ń lọ. Ọlọ́run ibi tí nǹkan tá a wà ò lágbára láti ṣe Ọlọ́run ti ṣe fún wa. Ó ti jẹ́ stage báyìí tí a fi lè wà tá a kàn wá lè balẹ̀. Wípé tá a bá jáde. Network. Àgbẹ̀ program kàfi wọlé ní o. Adẹ̀ tí ṣètò ara wa lọ́tọ̀ wa Nàìjíríà mọ́ o. Lágbájá máa ṣàṣojú wa o. Olùdẹ̀ máa rọ̀ lórúkọ gbogbo wa o. Àwọn ìsọ̀gbé ẹni wọ̀nyí o. Àṣọ ọ̀nà kò sí ìgbẹ̀mọ́ pé ẹnìkan kan ń bọ̀ wá bá wa jà. Ìyẹn wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Torí kí ni ìbẹ̀rù yẹn ṣe wà bẹ́ẹ̀? Ọmọ wa Tinubu tó ṣe president ọ̀rọ̀ pé ó fẹ́ ṣe president sí yẹn ó kà á lára. Ó ṣe tẹ́lẹ̀ on his own. Pé tá a bá declare bẹ́ẹ̀ yẹn tá a make a proclamation yẹn ó lè ní kí Nàìjíríà náà mi wá àtàkì wa. Kì í ṣe bẹ́ẹ̀ ló bà wá o. Ìjọba ní kí Nàìjíríà mi wá àtàkì wa wá rẹ̀ di Nàìjíríà náà mi ó kàn lórúkọ ní. Olórúkọ ni kò sí àmì bẹ́ẹ̀ mọ́. Gbogbo àwọn ọmọ tó jọmọ South lọ́wọ́ Nàìjíríà náà mi almost all of them ló ti ṣàwálé ni. Bí wọ́n ṣe ń treat wọn bẹ́ẹ̀, àmì ẹ sọ pé ẹ fẹ́ lọ bá Boko Haram jà, but ẹ ṣètò pẹ̀lú Boko Haram pé kó wá parí àwọn àbújá yín. Àwọn sójà tẹ̀lé máa ti díwájú tí Boko Haram máa bá ajá àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Ìgbò, àwọn ọmọ Ìgbò wọn wá láti South. So àwọn ọmọ wọ̀nyẹn ti wá fún nǹkan tó ń ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún wọ́n ti wá kó ìbọn wọn fi sọnù, wọ́n ti padà sílé. So the army has become a shadow of itself. Gbogbo láti bí oṣù bíi méjì mẹ́ta báyìí, ẹ bá gbọ́ pé Nigerian Army àti Boko Haram pàdé wọ́n jà. Nǹkan tó ń gbọ́ kẹ́yìn ẹ̀ pé àwọn Boko Haram pa Nigerian Army bí ogún ọgbọ̀n ẹ̀yà. Operation tí àwọn army tí àwọn Boko Haram wá attack wọ́n dẹ̀ lé àwọn Nigerian sójà kúrò bẹ́ẹ̀ wọ́n ní Nigerian Army kúrò bẹ́ẹ̀ wọ́n gbà. Ọ̀kẹ́ ṣe àwọn Boko Haram nìkan. Ọ̀kan wá wọ́n láwọn jẹ́ local elaborawa. Wọ́n láàárín ìjọ mẹ́ta mẹ́rin wọ́n ti overrun gbogbo Sokoto state àti Kebbi state. Ẹnu wọn wọ Niger state. The largest military establishment in the Middle Belt was in Niger state. Wọ́n lakura àwọn àṣìjẹ́ lọ síbẹ̀ wọ́n lé àwọn Nàìjíríà àmì kúrò bẹ́ẹ̀ wọ́n gba gbogbo nǹkan jà wọ́n. Wá sọ pé ẹ̀yin Nàìjíríà náà mi á mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà náà mi mọ́ ẹ̀ka ṣàkárà ni. Anyway, we are ready to defend our land. Mo fẹ́ fọkàn yín balẹ̀. Àdúgbò púpọ̀ lọ́wọ́ àwọn èèyàn wa tó wà nídìí ọ̀rọ̀ defense. Lọ́wọ́ ọmọ wa Sunday Igboho. Lọ́wọ́ bàbá wa Daniraji
General Brigadier General Kaneraji, retire ó ti pẹ́ tó fi lé fọ̀nà ẹ̀ sílẹ̀ tó wá lóun máa wá sáàbù Yorùbá nation òun á kọ́ wa bá ṣe defend ara ẹni how to fight and defend your land. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Wọ́n sì dúpẹ́ lọ́wọ́ àwọn leaders wa, my two deputies, Káyọ̀dé Ìmọ̀lá in the diaspora and Akínọlá George Akínọlá in the homeland. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin méjèèjì òṣìṣẹ́ tó ń ṣe mi ò lè describe ẹ̀. Ó ti iṣẹ́ àìsàn àìwò pátápátá lè ṣe. Educated work that is contributing mightily to the struggle. Gbogbo Yorùbá dúpẹ́ lọ́wọ́ ni o. Lẹ́yìn tí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ ló máa jẹ́ dúkìá ẹ̀jẹ̀ níta wa in every country of the world and in every state, Yorùbá state in Nigeria. Adúpẹ́ lọ́wọ́ ni o. The day of the Lord, in the life of the Yoruba nation has come. Oh, yes. Ẹlẹ́ ọ̀gá iṣẹ́ àti wá gbé dání tá a máa bá káàkiri lọ́rọ̀ṣù méjì mẹ́ta lé ní ọ̀rẹ́ rárá o. Ọlọ́run máa jẹ láìpẹ́ láì jìnnà a máa pe àwọn ènìyàn kan jáde. Tí wọ́n bá ti jáde, a máa rẹ́dì láti ṣe proclamation wa for the country. And then we on and begin the major task, then starts. The biggest task then starts. The biggest task is to develop our country into one of the most orderly, most democratic, most technologically advanced, and most prosperous and most powerful country in the world. That's our task. That's where we're going. The plans for it are already partly in existence. We are ready to go. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn èèyàn tájọ ń kó gbogbo ẹ̀jọ́. Ọlọ́run ti fún wa ṣe Ọlọ́run abáwa ṣe dé òpin. Long live Babanja. I dream of a day not far from now. A few years from now, maybe 3, 4, 5 years from now, when the world will be saying that there is a black nation called Yoruba or whatever name you call it, then your Madeba, it's a black country. It's a young country in West Africa. It is now one of the leaders in technology in the world. One of the richest economies in the world. Amen. Several most democratic and happiest countries in the world. Amen. Our goal is to put our country into a powerful, prosperous, laughing, loving, illuminated family of happy men and women. Àti ń jẹ ní Nàìjíríà Ọlọ́run á wá fún wa ní èrè dípò gbogbo ẹ̀. Amen. Yeah, so that's where we're going. Mo kí gbogbo yín. I must say a few things in English for the benefit of our friends who may not know, who may not understand the Yoruba language. We are a nation with a great history. We Yoruba, we are a nation with a great history. The principles of leadership and government that our fathers evolved thousands of years ago created a situation whereby we are able to most civilized people on the African continent, south of the Sahara. The most urbanized people. So,
those principles are still ours today. Our father Awolowo and his friend grabbed those principles in the 1950s, and they were able thereby to turn our western region into the fastest developing, the home of great developments, the home of the first free education program on the African continent, home of the most productive farmers, African farmers on the African continent, the home of the greatest export economy on the African continent, the home of great new roads, a network of modern roads, the home of water supply systems in every town, the home of the only agglomeration of investment capital with holdings in banking, industries, agriculture, commerce. Well, that's who we are. That's who the Yoruba people are. Development, prosperity, civilization is in our genes. Yes. We are able to create a prosperous country. But Nigeria has drawn us back and pushed us into the mud puddle of poverty and insecurity that is Nigeria. Now we are about to get out of the mess and build our own country. And we will need the support of our friends all over the world, of all black people, in the United States, in Brazil, in Cuba, in the West Indies, and so on. Your own country that will make the black man a proud person in the world is about to be born. Yes. Thank you. Esheludumare. The country that will make every black person proud on earth is about to be born. Thank God. And we will need the understanding and help of all our brothers in all the black countries of the world. Yes, for this wonderful task. And we thank you for coming to this event. Yes, Baba. And we thank you in advance for the donations that we are going to give to our people tonight. Sure. We are on the way. We are about to open the door to greatness. We Yoruba were about to open the door to greatness. We must all get ready for it. Oh, yes. Apart from the donations and so on that we're going to do here, I want to ask you to do the following. Going through the most excruciating pains, economic pains. Too much. That the Yoruba people have ever been into. And yet we want them to prepare for this event, for this great event at this time. So if you have been sending some little money to your families back home, I urge you now, increase it a little, so that our people can buy food, keep it ready. Yes. For the great event. And it's a way you make a man pray the fair shit, put us a cup, put us a ladies. But by the grace of God, could you go that far? After we have established ourselves in the streets for 2 days, we should be ready to take our lead of Nigeria. Yes. That's it. I want to thank our YSDM chapter in the United States for what we are doing tonight. We could not possibly choose a better time to do it. This is the time to do it. The time when already
already we are hearing the footsteps of God, the way to open our door for us, the door to our new country. It is right that you are gathered tonight to raise funds for that great event. The first day or two, lonely, difficult. After that, the resources will come. Yes. And when you rush out, let you help one. Benny. For now, our businessmen at home are afraid. Yes, they are afraid. People who are close to me, my boyhood friends who are rich men, Prof. The government of Nigeria to know that they are in communication with me. Because the government of Nigeria could attack their businesses thereby. I can understand that. So I do not take any offense. But I know that when we have held our own for 2 or 3 days, these people will come and help their nation. Thank you. We are on the way to a great nation. Thank you very much. Thank you so much. It's a song that holds my heart. All our leaders must now work together like one man. There must be total unity and love and harmony in our leadership ranks. Yes. There must not be anybody to support whoever has any ideas about what to do among us leaders or has collected some ideas from our people must bring it to the leadership for them to resolve and take action upon. That's the meaning of unity. Unity is not just to love one another. Unity is surrender, discipline, surrender to the group. Surrender. Discipline, surrender to the group. So, I'm very proud of you. I'm very proud to be a Yoruba man. Yes, I'm very proud. I'm very proud to be one of you. And we are all going to be a proud people in the world. Thank you very much. Ta ló sọ pé àní bàbá? Ọlọ́run bá bàbá ṣe fún wa. Olúwa dá bàbá sí fún wa. We are going forward. Bàbá rẹ̀ tó mọ ìyá mọ́. Bàbá rẹ̀ tó mọ ìyá mọ́. Yes, Baba is happy. Àmín àṣẹ. Anyway, gbogbo ẹ̀yin politician Nàìjíríà, gbogbo ẹ̀yin ìjọba Nàìjíríà ọkàn yín ò ní balẹ̀. Ọlọ́run ẹ ní rọrùn sùn láti méyì lọ, ẹ ní rọrùn sùn, ọkàn yín ò ní balẹ̀. Jìnnìjìnnì ti bálé ayé yín, ìdààmú ti bálé ayé yín, òfò ti bálé ayé yín, òṣì ti bálé ayé yín, àdánù ti bálé ayé yín. Bẹ́ẹ̀ ni ẹ máa sá káàkiri ni, gbogbo yín máa sá káàkiri. Ọmọ Yorùbá fẹ́ jáde, a máa gbalẹ̀ wa àti gbà ni. Ẹ wo ẹ ní rọrùn sùn.
ṣé wá rí ẹ̀yin news Nàìjíríà èmi ni gbogbo yín pátápátá kí n má tiẹ̀ dárúkọ gbogbo yín pátápátá tí ẹ fẹ́ sọ̀rọ̀ nípa Yorùbá tí ẹ fẹ́ sọ nǹkan nípa ọmọ Yorùbá ẹ máa wà first láti sọ pa wá ni bẹ́ẹ̀ ni ẹ kò sẹ́ni tó máa bẹ̀ yín kẹ́ tó máa sọ àti fún yín níṣẹ́ ṣe àti fún yín ní tọ́pìkì ṣe fún oṣù kan ń tẹ́ máa sọ nìyẹn ọ̀bí aláya yín dá ọ̀bí pọ̀rí máa pọ̀ yà lákùjá bàbá lákùjá ya yín dá bẹ́ẹ̀ ni ṣé wá rí BBC News olórí burúkú ni yìí o ẹ̀yin ohun tá a máa fi ojú yín rí tá a bá gbalẹ̀ Yorùbá tán BBC News ohun tá a bá fi ojú yín rí tá àkọ́kọ́ náà àti ẹ̀ máa kọ́kọ́ lé yín níná BBC News àfẹ́ yín nílẹ̀ Yorùbá torí pé alábọ̀dé ni yín tá a bá ti gbà tán BBC News Yorùbá àfẹ́ yín torí wípé ńgbà tí Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà pẹ̀lú gbogbo àwọn ọmọ Yorùbá tó lọ ṣe rally ní number 10 Downing Street ní last year iwájú BBC News ni wọ́n ti bẹ̀rẹ̀ o iwájú BBC News dẹ̀ ṣe bí pé bí àwọn ò rí wa alábọ̀dé ní torí Nigeria government gbé ṣé yẹn ń ṣe news àbí bẹ́ẹ̀ kọ́ àwa lẹ jẹ́jú wa àwa gan ajẹ́jú yín àjẹmú yín àjẹ gbogbo ara yín kì í ṣojú yín nìkan la máa jẹ Ọlọ́run tá a bá ti gbalẹ̀ Yorùbá tán bí rẹ ẹ má jẹ́ àárín yín bẹ́ẹ̀ o ẹ má jẹ́ àárín yín tẹ́ ẹ bá fẹ́ wá bá wa ṣiṣẹ́ pọ̀ BBC News Yorùbá ẹ̀yin ni mo bá wí tẹ́ bá fẹ́ wá bá wa ṣiṣẹ́ pọ̀ ẹ ṣe máa sign new contract pẹ̀lú àwa ni pẹ̀lẹ́ bẹ̀ẹ̀dẹ̀ ni tá a máa sọ fún yín pé ń báyìí la fẹ́ ń báyìí ni àfẹ́ torí ń tẹ́ fojú wa rí ìgbà kanjú là ń mọ̀ rẹ̀ ń tẹ́ fojú wa rí ńgbà tá àti ìgbà Yorùbá wa àwa náà àfojú yín wọn máa bo àfimú yín wọn máa bo lórí burúkú ní BBC News àfẹ́ yín tá bá gba Yorùbá nation wa tán àìṣe máa consider yín tó àìṣe máa gbé application wa tá bá máa gbà yín tó lórí burúkú ní ẹ̀yin ìjọba Nàìjíríà ọmọ Nàìjíríà ṣé ti gbọ́ ohun tí bàbá wa sọ àti gba ilẹ̀ wa kò sí ohun tẹ́ lè ṣe fún wa ẹ̀yin rán mi ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ ká jáde ẹ remain focus ẹ má jẹ́ kán distract wa oríṣiríṣi ọgbọ́n ṣe rí Nigeria government wọ́n ń wo ni o kíní déètì ló ń dúró dè o ẹ mọ̀ pé lórí burúkú ni wọ́n déètì ló ń dúró dè báyìí o wọ́n ti mọ̀ pé mọ́ǹtì ara wọn ti ń tọ̀ sí ṣòkòtò wọ́n ti ń tọ̀ sí ṣòkòtò wọ́n kàn pretend ni déètì ló ń dúró dè tó bá rí déètì báyìí ẹ má wá surprise tá bá ń rí oríṣiríṣi nǹkan o oríṣiríṣi temptation oríṣiríṣi nǹkan tó bá ń gbé wá o ẹ jẹ́ ká remain focus ẹ má jẹ́ ká wà distracted ẹ fi wọ́n sílẹ̀ ara ń ta wọ́n ní ẹni tànà lára ń ta ara ń ta wọ́n ni o ẹ rọra fi wọ́n sílẹ̀ ẹ jẹ́ káwa ṣáà jáde pé rally ìtàláwà ìtàláwà ní kẹ́jẹ́ ká ṣe o ẹ ṣáà jẹ́ kí o gbá jáde inú báàgì yín ẹ mú ṣòkòtò dání tọ́ọ̀pù tẹ máa change síbẹ̀ ẹ má wọ́ọ̀rì a máa survive ẹ mú toothpaste dání ẹ mú brush dání ẹ mú umbrella dání ẹ mú nǹkan tí mo sọ fún yín tajútajú in case tó bá fi tear gas àwọn nǹkan tí mo ní kẹ́ mú dání ẹni tó bá dẹ̀ sọ pé ẹni tó bá dẹ̀ lówó tó bá fẹ́ fi ra mask tí wọ́n máa fi ń bo ojú bo mú yẹn tí tear gas òfin níwọ̀nyàn lójú ẹ rà á dání ẹ jẹ́ ká ti dira wá ká dira jáde ni ẹ gbọ́ nǹkan tí bàbá wa sọ kò lè pọ́sẹ̀ kan a máa gbà ni kò bá jọ́sẹ̀ méjì náà la ló ń ta ìtàláwa ni a máa gba ilẹ̀ wa ká tó wọlé bẹ́ẹ̀ ni tọ́lọ́run ti sáìn ni àwọn ló ní ìṣòro Nigeria government ló ní ìṣòro so ṣe ti gbọ́ àdá fún alágbára Ọlọ́run àní jẹ̀yàmọ̀ àwọn ò ń ṣe Nàìjíríà àjíríyàmọ̀ Yorùbá ìran Yorùbá ni wá Yorùbá ni mí Yorùbá ni ìran mi so ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé gan ẹ ṣé ẹkọ àtàrọ̀ oníyan ẹ ṣé ọlọ́kà ẹ ṣé ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé ẹkọ àìbínú ẹ ṣé gan. Thank you so much. Ànípàdé ayọ̀. Bye. Happy Sunday. Kenny nice day. Bye. Love you. Bye. Ẹ jẹ́ pẹ̀lẹ́. Ìtàláwà ni o, ìtàláwà. Ìtàláwà. Bye.